àwọn èèyàn máa join ìpàdé bí ó bá ṣe ń lọ, darapọ̀ mọ́ instead of join, àwọn èèyàn máa darapọ̀ mọ́ ìpàdé bí ó bá ṣe ń lọ. Ẹ má bínú àmúlùmálà Yorùbá àti òyìnbó mi o. So, but I want to welcome everybody to today's meeting. This is the 121st of its kind. Ọ̀kànléní ọgọ́fà, if I'm right. Okay. Tí òǹkà mi yẹn ò bá pé, mo mọ̀ pé àwọn bàbá mi máa gbà mí sílẹ̀ o. Àwọn bàbá mi bàbá Oyèfúlẹ̀, ṣé òǹkà mi yẹn correct? Ó correct dáadáa gan ni. Thank you, sir. So mo ń kí gbogbo wa káàbọ̀ náà ni o, pé a kú ìjókòó látẹ̀kan. Àwọn tó sì máa darapọ̀ mọ́ wa náà, à ń kí wọn sílẹ̀ wípé ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa fún ìpàdé tí òní. So láì fi àkókò ṣòfò, a máa tẹ̀síwájú náà ni. So bí a ti ṣe ń kí ara wa náà ni a kọ orin orílẹ̀-èdè Yorùbá, national anthem. Fi àkókò ṣòfò, a máa tẹ̀síwájú náà ni. So bí a ti ṣe ń kí ara wa náà ni a kọ orin orílẹ̀-èdè Yorùbá, national anthem. Tẹ̀síwájú náà ni. Bí a ti ṣe ń kí ara wa náà ni a kọ orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì wa, dà pé àwọn kan fẹ́ máa dàlú ara wọn. Ẹ jọ̀ọ́ ẹ máa wá kíyèsí ibẹ̀ yẹn. Nísìn máa pe màmá wa, the director of the directorate, ìyá wa ọmọbabìnrin Adéọlá Táyérọlá mi jùlọ. Ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí a gbé wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kà wá yẹ ní ọjọ́ ìní. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, àtẹ̀yin ọmọ wa tẹ́ darapọ̀ mọ́ wa lénìí. Ojú ò ní tì yín o. Mo fẹ́ fi àsìkò yìí kí n gbà wá níyànjú and kí n dẹ̀ tún encourage wa pé ká jọ̀wọ́ ká má rẹ̀wẹ̀sì. Ẹ jẹ́ kí a máa ká continue nǹkan tá à ń ṣe, and also the struggle that we are doing, let's continue to do it. We are not backing down and we are not saying no. And also ẹ jẹ́ kí a jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí a involve ara wa nígbà pé ká máa bú àwọn èèyàn or kí gbogbo àwọn tó ń bú àwọn èèyàn. Ọmọlúàbí ni wá, and ẹ jẹ́ ká distinguish ara wa. Mo dẹ̀ gbàládùúrà wípé ojú òní tiwa, Olódùmarè á wà pẹ̀lú wa. And gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń fi owó ránṣẹ́ sí wa, ẹ ṣé gan ni. Àbùdíni tó lókun, àbùdíni tó lọ́sà, ẹ ṣé gan ni. And also to àwọn tí a máa gbà wá níyànjú lénìí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká tó kọ́ ẹ̀kọ́ kan àbí méjì láti ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wa.
ẹ ṣé gan-an ni, over to you. Okay, ẹ ṣeun màmá wa fún ìkíni ráńpẹ́ tí ẹ ṣe yẹn. Always good to see you, ma'am. Wọ́n máa bá wa gbé a kò ní gbàgbé àwọn nǹkan tí a máa ń fi ń ran ara wa létí ìdí tí a ṣe ń láti tẹ̀síwájú nínú ohun tí à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sí ojú ìwòran wa kí a sì máa fọkàn bá lọ. A kò ní gbàgbé. Sorry, my network, you. My network is performing well. Yeah, let's see next program. Okay. All right. I'm asking. Okay. Okay. Let me step in for you. All right. A kò lè gbàgbé pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní. A kò lè gbàgbé. A kò lè gbàgbé ìfi Fúlàní Sẹ́ríkì joyè ní ìgbèríko wa. A kò lè gbàgbé. Ọba àlùmọ̀kọ́rọ́ yìí láti gba ilẹ̀ ayébáyé wa. A kò lè gbàgbé. Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa. A kò lè gbàgbé. Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa. A kò lè gbàgbé. Sọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn. A kò lè gbàgbé. Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́. A kò lè gbàgbé. Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò. A kò lè gbàgbé. Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá. A kò lè gbàgbé. Ìfimọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa. A kò lè gbàgbé. Àtìmọ́lé àwọn ènìyàn wa, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. A kò lè gbàgbé. A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate. Ẹ ṣeun gan, òun náà ni a ti gbọ́ yẹn. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa tí kò yẹ kí a gbàgbé, tí a ò sì ní gbàgbé, òun náà ni a fi rán ara wa létí. Wọ́n ní Yorùbá ẹ jí ẹ má sùn. Ó pẹ́ ta ti ń sọ pé ká má sùn, ká máa jí náà ni. Ká lè jí gìrì sí ohun tó dé bá wa, ká lè gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ ká gbé, ká bàa lè dé ibi tí a fẹ́ dé pẹ̀lú agbára Elédùmarè, ó sì máa mú wa débẹ̀. Ohun tó kàn lórí ètò òun náà ni news update, àwọn ìròyìn káàkiri àgbáyé, àwọn tó ti ṣẹlẹ̀ bóyá láti ọ̀sẹ̀ tó lọ àbí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀, bí ìta ti mọ̀ gan, wọ́n fẹ́ kà sí wa létí. Barrister Ogedengbe, and then Maka news update for. Thank you very much, Ms. Apata. Thank you. The news update of the Yoruba Nation Global Directorate. You are welcome to the Yoruba Nation Global Directorate weekly update. The speculation that the struggle for the independence of the Yoruba from Nigeria has come to an end is not correct. The fact that a Yoruba man is the president has not shown that the imbalance in the 1999 Constitution and the injustice inherent in the document
have been rectified. What the Yoruba people want is the total membership from the contraption called Nigeria. Rather, the Yoruba Nation Global Directorate is of a strong opinion that at this junction, the Ijangbara Yoruba or a sovereign Yoruba nation has taken a new turn. Those agitating for the Ijangbara Yoruba nation or self-determination for their ethnic nationality should be prepared to give direction to Aso Rock on the way forward. Going forward, even though the allegedly proposed restructuring committee must have been well-informed professionals with no ethnic bias as members, the terms of reference must be clearly stated with no bias to maintenance of the status quo. In all, the Yoruba Nation Global Directorate enjoins the federal government of Nigeria to recall all past reports of the constitutional conferences from the Olusegun Obasanjo's administration to Godwin Ebele Jonathan administration as the proper foundation for finding solution to the Ijangbara issue. By doing so, each ethnic nationalities will have their own constitution and prosper at their own paces. That was our update. Thank you very much, and over to you, Ms. Ẹ ṣeun barrister. Ìròyìn ní ṣókí. Òun náà nìyẹn. Just an update, as the title said. So, nǹkan tó tún kàn náà ni YNGD montage. So, barrister, mo pẹ́ náà ni onígbọ̀wọ́ abala yẹn. bá a bímọ nílé olówó oyè ò lè ṣèṣe olówó bá a bímọ nílé ọlọ́rọ̀ oyè ò lè rìnrìn ọlọ́lá kó rìn yan fanda rìnrìn ọlọ́rọ̀ ọmọ tá a bá bí ńlẹ̀ yorùbá yẹ kó mọ tì fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ yorùbá dẹ́kùndélẹ̀ tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ yorùbá àtàwọn bíi tó ṣe é mú yẹn gan tó dùn ún wò nílẹ̀ yorùbá ẹ wo ẹ̀rìn ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè olúmọ lẹ́gbàá lákè nání ohun ànílà nání ìdí ẹ̀ gan nìyí tí yorùbá nation global directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè yorùbá ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wú koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní darapọ̀ lórí ìkànnì youtube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán nàìjíríà tàbí kó o darapọ̀ lórí zoom tí àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com ìkànnì yorùbá nation global directorate lẹ́yìn tí rí wò lórí youtube oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ lẹ́wọ̀n bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ yorùbá jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í farílẹ̀yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀ yorùbá ò ní parun o yorùbá ò ní rẹ̀yìn láíláí yorùbá nation global directorate lolùkéde. Mo kí gbogbo wa kú ìjókòó láti ẹ̀ẹ̀kan ètò ń tẹ̀síwájú náà nìyẹn o fẹ́ kí n think well ṣé bàbá wa Raphael wà ní ìkàlẹ̀? Bẹ́ẹ̀ ni mà. Okay. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sáré clarify nǹkan kan bóyá wọ́n fẹ́ kẹ́ ṣe iṣẹ́ tó ń yàn fún yín lásìkò yàtọ̀ wọ́n fẹ́ kàn sún síwájú barrister Odùmọ̀ṣù. Mo ń suggest pé bóyá ká jẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ sí kó tó di pé a máa ṣe ni tí àwọn àpọ́sítò bá tí ì lọ. Tí a bá lọ sí next agenda ìyẹn máa gba àsìkò lọ́wọ́ adẹ̀lẹ̀ cut in between. Okay, ẹ jẹ́ kán go ahead.
Dádì, wọ́n ní kẹ́ jíṣẹ́ tẹ́ ní fún wa o. Kẹ́ o, ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, gbogbo tá a wà káàkiri àgbáláyé. Ọlọ́run Olódùmarè máa dúró tì wá o. Olúwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ pẹ̀lú wa, ó máa parí ẹ̀ o. Àdúgbò Ọlọ́run pé ní now today is 121 ọ̀kànléní ọgọ́fà ìpàdé tá a ti ń ṣe yìí. Èyí jẹ́ àṣeyọrí tó lágbára ló máa dúró tì wá. Wọ́n níbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o, àfẹn tó bá fi orí tì dé òpin. So gbogbo ẹni tí ẹ ti tọ́rọ̀ ń lò fún wa, even pé ká ti máa wá sí meeting ní àpò yangan, it's a lot of ó jẹ́ ìwúrí pé ká ti máa wá ní because àti dé àsìkò kan dé pé ọ̀yàn máa bèrè pé kí láti ẹ̀ ń péjọ fún, kí ló ti ẹ̀ wà fún, kí ló dé tí a tún ṣe meeting, ṣé bá ti ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó lè jẹ́ Yorùbá, kò rí báyẹn o. Tá bá ti dá ẹgbẹ́ kan lẹ̀ láti ṣe kankan, a gbọ́dọ̀ dúró náà ni. Ilẹ̀ Yorùbá nílò wa. Àsìkò tí Ọlọ́run fi di ẹgbẹ́ múlẹ̀ gangan, àsìkò ẹ̀gán ló wà lóde báyìí. A gbọ́dọ̀ mọ̀ pé n tá à ń ṣe kí a kọjú mọ́, ká dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ ayọ̀rí rẹ̀. So gbogbo àwọn tó ti ń fún wa lówó láti bẹ̀rẹ̀, torí pé owó jẹ́ kókó nínú nǹkan tí a ń ṣe láyé. Ẹ ṣé gidi gan ló máa dúró tì yín. Ṣùgbọ́n kì í ṣe pé bí owó yẹn ṣe pọ̀ tó ni ó ṣe pàtàkì ní àsìkò yìí. Pé ká tiẹ̀ máa sọ pé àti ẹ̀ ń fowó lẹ̀ yẹn gangan ní ọ̀sọ̀ọ̀sẹ̀ lóríkè ló jẹ́ pàtàkì jù. Ló ń fi hàn pé a sì nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe. Ìpè tá a ti bá dé o, a fẹ́ wẹ̀yìn wò. So mo fẹ́ fi àsìkò ibẹ̀ wá pé ẹjọ́ kò sówó tó kéré jù. $5 ni o, $10 ni o, 15 ni o, 50 ni o, any amount of money tí a bá ní lọ́wọ́ ẹjọ́, ẹ jẹ́ ká máa fi sílẹ̀. N tá a mọ̀ kó dájú ni pé àpò Yorùbá Global Directorate ó jẹ́ àpò tí kò kí ń jò, tí ó dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú, tí ó dẹ̀ máa fi hàn pé at least tá a bá tó gbà àwọn ẹgbẹ́ olódúró, a mọ̀ pé ẹgbẹ́ ìdúró ní orí òtítọ́. So lẹ́ni ẹjọ́, ẹ jẹ́ kí a fi owó asápò ká lè fi ká fowó sínú àpò ẹgbẹ́. A lè lo Zelle, a lè lo paper, àwọn tí wọ́n máa gbé wa sí orí chat room ká lè mọ ibi tí a máa fi owó sí. Olúwa máa dúró tì wá o. Ilẹ̀ Yorùbá á gbé wa, á dẹ̀ gbé àwọn ọmọ àti ìrandíran wa, kò ní dojúrú o. Ẹ ṣé gidi gan. Thank you so much. Ẹ ṣeun bàbá wa Apostle Raphael Adébáyọ̀. Ẹ ṣé gbogbo ìgbà bí ẹ ṣe máa ń sọ fún wa àti bí ẹ ṣe máa ń rán wa létí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Olúwa máa sọ agbára yín dọ̀tun. Kò ní rẹ̀ yín, kò sì ní rẹ̀ gbogbo wa. Bẹ́ẹ̀ ni o, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti pé sípàdé ètò ní. A dúpẹ́ nítorí pé a mọ̀ pé sacrifice ni fún àwa tá a wà ní Amẹ́ríkà. Àárọ̀ kùtù òun ni tiwa jẹ́ láti ṣèpàdé. Àwọn tìbí tó kù ilẹ̀ Oòduà UK gbogbo àwọn ti wà ní ọ̀sán. Ṣùgbọ́n sacrifice ni whatever time we are meeting together tí a dẹ̀ ń yọjú nígbà gbogbo. A dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo wa pátápátá láàyò ẹnìkọ̀ọ̀kan sílẹ̀. Pàápàá àwọn bàbá wa, àwọn màmá tó yẹ kí wọ́n máa sinmi, wọ́n kàn máa múyá wo tẹlifíṣàn ní àbí ṣe nǹkan kan, but wọ́n fi àyè sílẹ̀ pé kí a jọ pé papọ̀ láti jíròrò, láti fi àwọn nǹkan kan yé ara wa lórí ohun tó ń lọ lọ́wọ́ lórí ètò ilẹ̀ Yorùbá. So látàrí ìyẹn mo máa wá Barrister Ògèdèngbé, àwọn náà máa ṣe àfihàn àwọn tí wọ́n máa fi àwọn ọ̀rọ̀ yé wa lónìí. Over to you, Barrister Ògèdèngbé. Thank you very much, Mrs. Apata. Ẹ ṣé gan.
A kú wájú lẹ́ǹkan sí ọ. And mo dẹ̀ nígbàgbọ́ pé ìní ọgbọ́n ọjọ́ tá a máa kọ́ ọgbọ́n mọ́gbọ́n, ìmọ̀ kọ́ ìmọ̀, òye kún òye ni. Ní ọ̀sẹ̀ tó kọjá, màmá wa Ìyálóde Yẹmisí Fádàhùnsí, wọ́n béèrè pé níbo làwọn àgbà Yorùbá wà. A fèsì. Ọ̀ṣẹ́ mọ̀ pé Yorùbá ní ṣókí lọ́bẹ̀ oge. A ní oore ọ̀fẹ́ lénìí. Wọ́n ní èdè wàhálà ni. Èdè máa ń dá wàhálà sílẹ̀. Nílẹ̀ Haúsá, one of our big brothers a couple of years ago told me pé tí Yorùbá bá ní báwo ní láàrin àwọn Haúsá, tó bá ní báwo ní, nǹkan tó mìíràn ni pé kò séèyàn níbí. Àwọn láti gbà olówó àmì pé báwo ní, nǹkan tó mìíràn nìyẹn. Ọ̀lẹ́ni a ní oore ọ̀fẹ́ wípé àwọn àgbà, àwọn tó jẹ́ wípé lọ́gànjọ́ òru wọ́n á fẹsẹ̀ balẹ̀, wọ́n á kọ̀tẹ́ntẹ́ fún wa. They will rebuke us, they will strengthen us, and encourage us, they lift us up. These are elders who don't throw the babies out with dirty water. They see the best and believe the best in what we do. And we talk of Ifarasing, altruism. I mean, we are privileged to be riding on the shoulders of giants. So today, are those who have been invited and those who heard about it and came in, we want to once again appreciate you. Àwọn ọ̀jọ̀gbọ́n tó máa bá wa fi ojú abẹ tó máa kàn ní kò léni tó máa ṣàlàyé àwọn nǹkan tí wọ́n máa bèèrè lọ́wọ́ wa léni. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti orí àwọn ìyá wa. Màmá wa Ìyálóde, Sister Yẹmisí Fádàhùnsí Ògúnlànà. I believe she's in the house. Barrister, please help me to spotlight her. Sister Yẹmisí Fádàhùnsí Ògúnlànà. Thank you very much. Welcome, sister. God bless you. Thank you very much. Ní ṣísẹ̀ntẹ̀lé, àwọn màmá wa, Mrs. Sandra Popola OBE, àwọn náà wà lórí ìkọ́, wọ́n máa join Ìyálóde. Ẹjọ́ barrister, ẹjọ́ bá wa gbé màmá náà jáde. Welcome, ma. God bless you. Ẹ kú jókòó ẹ̀yin àgbààgbà wa. Ṣé gan ni? It will be inappropriate to appreciate Ìyálóde and not appreciate you. Torí irun tẹ́yìn gan tẹ́ ẹ gẹ̀. Thank God pé ọ̀gẹ́ gèlè ó ti wà nílé ọ̀gẹ́ fìlà. So a dúpẹ́ lọ́wọ́ yín fún àwòkọ́ṣe tẹ́ jẹ́ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Thank you so much. And live mú òpó lọ sílé olóró. Ẹ jẹ́ kí n pe àwọn bàbá wa, Professor Máyọ̀wá Ògèdèǹgbé. Àwọn náà máa á ní oore ọ̀fẹ́ pé bàbá wà pẹ̀lú wa lénìí. Thank you. Welcome, sir. Ṣé rí pé bàbá ń look young ni? Àwọn efinrin ni o, ewúrodò, ìgbànyìnrín. Ṣé ti rí pé àwọn tó ń bí láyé nídò ó yàtọ̀ fún àwọn ọmọ tó yẹ pé Ọ̀ṣun ti ń wẹ ọmọ ẹ̀ kí dókítà tó dé. So we need to go back to the way it was. Thank you very much and welcome, sir. Yes, thank you. And again, àwọn òdú tí wọ́n jẹ́ àìmọ̀ polóko. Bàbá wa, Dr. wọ́n ní Dr. ọlọ́pọlọ. Johnny has been helping to reset some brains, clinically and in every other way. Most of the information turn from wa lénìí. Ẹni tí orí ẹ̀ tó bá dọ́ta àbí ẹni tí ò gbọ́ ìtàn rí á gbọ́. So àwọn àgbà tán ní kò ní tán lórílẹ̀, ara wọn ni Dr. bí Oyèfúnlẹ̀ náà wà. So a ní oore ọ̀fẹ́ láti pè sórí ìkànnì lẹ́yìn. Barrister, please help me spotlight Dr. Oyèfúnlẹ̀, please. Thank you. Ẹ ṣé o, ẹ kú jókòó ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Okay, ṣé gan. And thank you so much. And brother Wandon,
even though ṣe gan wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dá ilẹ̀ Ifẹ̀ ká fọwọ́ wọwọ́ òun lọ́wọ́ fi mọ́ ọwọ́ ọmọdé kò tó pẹpẹ tí àgbàlagbà kò wọ kèrègbè. So ọ̀dàlù òun ìṣèlú we're privileged that we're well rounded. So we thank our brother for joining us. He did inform me earlier that he will be, and it will be rather unfortunate to have one of the greatest analysts, unbiased analysts in this self-determination movement without asking him to join the panels. So it's a privilege for us to have our brother Sam Olaolu Amotekun amongst us today. Welcome, my brother. God bless you. Ewa Muchedo. Ẹ ṣeun, ẹ káàsọ̀ gbogbo ẹ̀yin bàbá wa. Bàbá Adébóyè, ó pẹ́ tí mo rí yín gbẹ̀yìn o. Bàbá wa Ògìrìgbé, bàbá Oyèkúnlẹ̀, ẹ̀yin ìyá wa, ó pẹ́ tí mo rí yín o. Immediate láti wáyé ìbà ilé ni. Ó dàbí kéèyàn wá sí Oasis intelligence. Nígbà tá a bá ti já káàkiri gbogbo àwọn búùtù tó kù tá a gbọ̀gbọ̀ kúgbọ́ tá a ń ṣe. Súkọ̀ ní téèyàn bá dé ìbà yìí téèyàn wá jókòó sí àwọn tó jẹ́ pé wọ́n á fihàn ní ṣìtì. Wọ́n á and all of that. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Àgbà òkì tán àìrìn jìnnà lèèyàn rí abúké ọ̀kẹ́rẹ́. Abúké ọ̀kẹ́rẹ́ pọ̀ bí o pọ̀ bóyá yín nǹkan tí mo mí. Ẹ ṣeun sà. Thank you very much. And in England, we have a saying that the party is not over until the fat. I don't want to be accused. It could be a man or a woman, but it's a privilege to have one of our elders, Ojula 101 Shiama Poloko, Dr. Adeniran Adeboye, Onowala. Thank you very much. Bless you. Welcome, Daddy. Ṣọ́kọ̀ òjèpo gbogbo àwọn èso wa ṣé wọ́n ń wù ní gbọ̀ngàn o? Wọ́n hù o. Ló wá ṣe o. Adúpẹ́. Yeah, welcome. Thank you. And at this point, I think, Mr. Pato, if you don't mind, I would like to invite Dr. To-be, Barrister Taiwo Odumosu to engage the panelists. Barrister Odumosu, you're welcome to the podium. Thank you. Ẹ káàsán, ẹ kú alẹ́, ẹ kú àárọ̀ níbi gbogbo tàbá wà o. Inú mi dùn láti jẹ́ ẹni tó máa ṣe agbátẹrù àti béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wa lénìí. Pàápàá jùlọ tí mo rí Professor Adébóyè níjókòó, Dr. Oyèfúlẹ̀ Amọ̀mọ́wá Sandra, Comrade àti Ọ̀gbẹ́ni Àmọ̀tẹ́kùn, Professor Gidengbé. Àjídèwé yín ẹ jẹ́ kó kàn wá lára o. Ètò tòní wọ́n ní Ìgbàwo pàtó ni ó yẹ kí ìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá kó wá sí òpin. Topic tí a máa sọ̀rọ̀ lé lórí lénìí nìyẹn. So àwọn nǹkan tí a máa fẹ́ kẹ́ bá wa jọ fi ọ̀rọ̀ jomitoro lórí ẹ̀. Torí pé àkókò ò ní sí, màá fẹ́ kẹ́ jẹ́ ká ṣe kọ́mọ́kọ́mọ́ lórí àwọn ìbéèrè tí a bá béèrè lọ́wọ́ wa. Mo lè béèrè lọ́wọ́ ìbéèrè tí máa béèrè lọ́wọ́ ẹnì kíní, ó lè má jẹ́ òun ni máa béèrè lọ́wọ́ ẹnì kejì. Tí n bá ti rí wípé ẹni tí wọ́n sọ̀rọ̀ lórí ìbéèrè tàkọ́kọ́ wọ́n ti ṣe dáadáa pẹ̀lú ẹ̀. So torí ẹ̀ ọ̀dọ̀ bàbá wa Professor Adébóyè ni màá ti bẹ̀rẹ̀. Kí ni ìtumọ̀ ìjàǹgbara? Kí là ń pè ní ìjàǹgbara? Ẹ bá wa la àwọn èèyàn wa ń lé lọ́yẹ̀. Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ìjókòó pátápátá pé wọ́n kú iṣẹ́ tí wọ́n ń ṣe o. Wọ́n mọ̀ sí bínú sí mi, kì í ṣe owó gbà ní mo máa ráàyè wá. Ṣùgbọ́n ọjọ́ tí bá ráàyè wá, ọ̀láìtàláì mo máa wá. So mo dúpẹ́ gan-an. Ohun tó jẹ́ kí n wá lónìí tí mo ní gbogbo nǹkan yòókù tí ó wà lẹ́yìn máa pàtì. Ó ní pé ìbéèrè tí ẹ fi sórí kìíní yẹn pé kí ni ìjọ wo ni ìjàǹgbara fún ilẹ̀ Yorùbá yóò dópin? Kí ni yóò jẹ́ kó dópin?
ìtumọ̀ Ìjàngbara fún wa ní bí mo ṣe yé èmi mọ̀ ó ní pé 1888 ó ní British Crown lọ bá Aláàfin Ọ̀yọ́ tí wọ́n rò pé òun ló lórí gbogbo Yorùbá tí wọ́n tọwọ́ bọ̀wé tí wọ́n sọ pé àwọn ọjọ́ máa ṣe pọ̀ bí wọ́n ṣe kọ sínú rẹ̀ nìyẹn ó ṣe mọ̀ pé wọ́n ń tan àwọn Gẹ̀ẹ́sì ń tan ẹni tí wọ́n bá ń bẹ̀ ni fọ́sọ̀fọ́ àwọn Aláàfin ò gbọ́ Gẹ̀ẹ́sì kò tọwọ́ bọ̀wé ṣùgbọ́n bìrìbìrì tí wọ́n ṣe ń gbà yẹn òun ló bẹ̀rẹ̀ wàhálà wa 1900 January 1 wọ́n láwọn create Nàìjíríà 1914 January 1 wọ́n láwọn ṣe amalgamation tí èmi ń pè ní Ìjàngbara mo rò pé náà ni ọ̀pọ̀lọpọ̀ wa ń pè ní Ìjàngbara níjọ́ wo la máa gbára wálẹ̀ lóko ẹrú tó bẹ̀rẹ̀ ní 1888 ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú Ìgbò kò ní kankan ṣe pẹ̀lú Haúsá kò ní kankan ṣe pẹ̀lú anybody wọ́n ti tọwọ́ wa bọ̀wé àbí wọ́n láwọn tọwọ́ wa bọ̀wé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láti 1888 kò sí tí ó tinú wa tó ti ọkàn wa débẹ̀ gbígbà téèyàn fi okùn sí ọrùn ewúrẹ́ ni ibi tó bá ń fọkùn lọ ewúrẹ́ náà máa lọ bí wọ́n ṣe ń fà wá káàkiri a gbọ́dọ̀ gbà ká já Ìjàngbara ni ká jà ká gbára wálẹ̀ ká padà sílé ọkọ àárọ̀ ká mọ̀ bá ṣe ń sílé ayé kí òyìnbó tó dọ̀dọ̀ wa. Of course omi ti kọjá lábẹ́ gádà látìgbà yẹn wọ́n ti so wá pọ̀ mọ́ kínní òjò tó rọ̀ ti kẹ́yẹlé pọ̀ má díẹ̀ ìjà míì ti bẹ̀rẹ̀ láàrin àwọn tí ò kì í bára wọn ṣe pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ so gbogbo ẹ̀ wá dojú bí ẹsẹ̀ télọ̀. So ìbéèrè tí alàgbà béèrè ni pé èmi ò rí títí tí Bíláyé fọn fèrè èmi ò rí pé Ìjàngbara wa parí àfi tí a bá gba òmìnira nílẹ̀ Yorùbá òmìnira ká máa ṣe nǹkan bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ without let or hindrance òun lèmi pè ní òpin Ìjàngbara nígbà tá a bá débẹ̀ tí ò sí pé ó ní gbàgbé yẹn ẹnìkan tó ju Yorùbá lọ sọ pé báyìí ló ṣèṣe no kò sẹ́ tó ju Yorùbá lọ àfọlọ́hún so bí Ìjàngbara ṣe lọ́kàn tèmi nìyẹn sí púpọ̀. ẹ ṣe sà Professor Gidingbe ǹjẹ́ ẹ ní Ìjàngbara tí ẹ fẹ́ fún wa. ṣe ìbéèrè kí lẹ fẹ́ kí n ẹ béèrè ṣé nípa ìbéèrè. kí ni ìtumọ̀ Ìjàngbara kí là ń pè ní Ìjàngbara. ẹ ṣeun ní nǹkan tó ń pè ní Ìjàngbara àwọn oní people of book bí alàgbà Adébóyè wọ́n máa ń ṣe kinní kan ní operational definition nítorí nǹkan tó ń jẹ́ Ìjàngbara fẹ́mi ó lè má jẹ́ Ìjàngbara fẹ́lòmíì nítorí bẹ́ẹ̀ èèyàn máa ń sọ pàtó ní káwọn ibi tí ọlọ́rọ̀ lè gbé e lẹ̀ wọ́n fẹ́ kọ́ mọ ibi tó ń tiwa what is Ìjàngbara Ìjàngbara ò lè wáyé láìsí pé nǹkan kan ṣẹlẹ̀ téèyàn bá mọ̀ bí èèyàn bá ṣe wà báyìí wọ́n ó dàbí ẹ jẹ́ ká ṣe àpèjúwe pẹ̀lú ẹnìkan ìjàmbá tó máa ń ṣẹlẹ̀ tó bá lọ sí ilé ìwòsàn emergency room tó bá rí ẹnìkan báyìí kẹtùrún òpó ń tàn yẹn tẹ bá rí àfọgbé wá wípé wọn á náà establish unconsciousness wípé ABC wọn á ní ọgbẹ́rì wọn á wo ń tàn yẹn pẹ̀lẹ́ o just to test wọn á wo mental alertness ẹ tí ò bá tẹ̀sí lè dáhùn wọn á bẹ̀rẹ̀ ṣe Yorùbá mọ̀ pé in other words establishing the consciousness ṣe lágbájá àwọn òbí èèyàn ṣó èèyàn sórí èsì ṣó gbádùn tí ò bá lè ṣó lè mí ṣó lè sọ̀rọ̀ ṣé gbogbo àwọn rékèrékè ń ṣiṣẹ́ òun náà ni nígbà téèyàn bá ṣe èèyàn gidi rẹ ẹni yìí ó wà òkè ni ó tọ̀ yẹn wá bí pé ṣe orí ẹ̀ tó bóyá tó bá mọ ibi tó ń wá kí ló ń ṣe establishment of consciousness a rí mọ̀ pé òun mọ̀ pé òun wà dáadáa kò sí
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló sì dà fún orílẹ̀-èdè tàbí ẹ̀yà. Where are you momentarily? Your orientation to the cosmos? Are you in this where you ought to be according to your location? Ṣé bó ṣe yẹ kó wà ló wà? Àwọn míì ò mọ̀. Sọ ń pè ní law of misknowing. Bá jókòó wípé òun ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bíi tiwa báyìí irú interpretation of reality tí àwọn gẹ́gẹ́ bí scenario tí alàgbà Adébóyè gbé lẹ́sìn wípé nígbà tó Aláàfin kọ́wọ́ bọ̀wé tí ò mọ̀ nǹkan tó ń pè fún àṣà tó ń pè fún ṣé ó yé. So if you are using other people to define who you are, you have no the greatest knowledge saying conscious knowledge of self. If you don't know who you are whatever they call you. Ẹlòmíì a máa pe nǹkan tó ní kan pé òun pé our native, the natives are coming. So the law of misknowing òun ni tiwa tán fún wa báyìí. So number 2, law of unknowing. Ó tún wà bẹ́ẹ̀ tó jẹ́ pé èèyàn máa wà wípé bó ṣe wà yìí o ǹjẹ́ àwọn nǹkan kan báyìí ló tọ́ sí ẹ tàbí tí ò tọ́ sí ẹ. Ǹjẹ́ o mọ who you are? Maintaining the 3 elements that make a people a people. Do you know your language? Do you know your psyche? Ìrírí ayé? Do you know your company must language, your language, your ethos, all those things tí o bá ti mọ mẹ́tẹ̀ẹ̀ta àrò mẹ́ta tí ìdọ̀bẹ̀nú kò pé nìyẹn. Ẹ̀kẹta ni ṣé o lè ṣe nǹkan tó wù ẹ́ níbi tó wà? O lè jẹ òkété onídodo níbi tó wà láì ṣe họ́ọ̀họ́ọ̀. Can you be who you are? Can you locate yourself as a people within the map of geography of human beings? Tó bá sọ pé ibi báyìí ló wà, tó bá sọ pé báyìí ló wà. Tó o bá ti lè ṣe tó bá ṣe pé o ṣe máa lọ under the umbrella àwọn kan kó tó sílẹ̀kùn kò ẹ́ bí yàrá nínú tó wà nínú agboolé. It means pé are you a free person like a human being honest? Àwọn yẹn gbogbo àwọn yẹn tí ò bá ti pé lọ́wọ́ mọ̀ pé àtìròkó mọ́sẹ̀ kò lè ọ̀nà jìn pé ibi téèyàn ti máa ṣẹ́ ni tó máa gbé ní ìgbésẹ̀ bó ṣe yẹ kó gbé tí ìkú ẹ máa kó bí eku bí ẹyẹ ẹ máa ké bí ẹyẹ ibẹ̀ náà ni tó bá sọ ọmọ ẹ lórúkọ tó pe ní Kọ́lá wọlé kò sẹ́yìn kan tó pé ń gbó ti ń Kọ́lá ẹ wọlé kò Kọ́lá ẹ jáde mi ò tí ì débi tí màá ti fẹ̀yìntì o therefore a ní láti wá síbi tí o ti máa dẹ̀ mí lọ́rùn. Bẹ́ẹ̀ náà la ṣe wà tí wọ́n pe pre-intrusion in the composite location of the Yoruba people. Gbogbo yẹn ló ẹyẹ ń ké bí ẹyẹ, eku ń ké bí eku. Báwo ṣe ń pè ọba lọba ń jẹ́ kì í ṣe highness majesty lọ́ba. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kì í ṣe pé ká wà níbí ká tó máa sọ pé ìlú ọba mi wà níbí kan. Ìyẹn ló rí jẹ́ pé sí níbẹ̀. Gbogbo àṣà wa òun ló yẹ kó jẹ́ guidance wa. So Ìjàngbara yẹ kó wà. So nǹkan tó ń pè ní Ìjàngbara ni pé àti ibi tó yẹ kí n wà mí ò sí níbẹ̀. Therefore mo ń láti ìjà tí mo fi máa dé ilẹ̀ ìlérí tí Olódùmarè pèsè fún mi. Ẹ ṣeun bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ẹ ṣeun. Ìbéèrè bí ẹ ṣe yànyàn náà rọ̀ yẹn òun ló máa mú mi bọ́ sí orí question kejì. Question kejì yẹn màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mama Sandra Bọ́lá. Ǹjẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ yẹn Ìjàngbara ǹjẹ́ ó pín sí ọ̀nà oríṣiríṣi àbí ọ̀nà kan náà ló wà? Ẹ ṣé gan ni and ẹ kú ìjókòó àwọn bàbá mi àti ìyálóde ẹ kú ìjókòó.
èmi rò pé ó pín sí ọ̀nà kan ṣùgbọ́n ó tún ní oríṣiríṣi nǹkan tó jẹ́ pé èèyàn lè fi wé. Ọ̀nà kan náà ni pé àníṣe mo fẹ́ ṣe bí Ọlọ́run ṣe dá mi níbi tí Ọlọ́run dá mi sí. Mi ò fẹ́ kí èèyàn kankan sọ fún mi bí mo ṣe máa lo ìgbésí ayé mi nílẹ̀ tí Ọlọ́run fún mi. Bí wọ́n bá ṣe lò ó máa yàtọ̀. Bí oníkálukú ṣe máa rí pé báwọn ṣe fẹ́ lo ìgbésí ayé wọn máa yàtọ̀. Ṣùgbọ́n ìkankan náà ni gẹ́gẹ́ bí èmi ṣe rí o. So Ijangbara is one thing. It's freedom. Freedom ò pé méjì. Is one. You know, how you want that freedom. Ìyẹn ló máa ń láti yàtọ̀ fún oníkálukú. You know, but freedom is freedom. It's being able to do whatever you want, wherever you want, given the thing that God has blessed you with. Ẹ ṣé gan ni. Ẹ ṣé. Mr. Samuelu, ṣé wà ń bẹ̀ àbí ẹ dìde? Comrade MC. Okay. Kí lẹ ǹjẹ́ nǹkan tó ń sọ yẹn kí lẹ rí sí? Ṣé Ìjàngbara ọ̀nà kan ló pín sí ni àbí ó ní ọ̀nà míì tá a tún lè gbà wò? Ṣé èmi àbí Àmọ̀tẹ́kùn? No, ẹ jẹ́ kí Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ náà. Ìgbà tí mi ò rí wọn ni mo ní kí n pè yín. So ẹ jẹ́ kán sọ tiwọn náà. Ṣeun, ọ̀nà kan lèmi rí Ìjàngbara sí. Bọ́dì kan náà ní gbogbo ẹ̀. One people ní. Kò sí pé a fẹ́ yọ ẹsẹ̀. Ara ni. Belief tèmi dẹ̀ ni pé pátápátá là fọ́jú, ìgbàkúgbà là á dẹ̀sẹ̀. So gbogbo procedure bá fẹ́ máa reverse from ibi tá a ti bẹ̀rẹ̀. Káwá ẹ̀sọ́ á máa gbogbo yẹn waste of time ni. So ẹyọ kan ni Ìjàngbara. Bọ́dì kò máa pé mẹ́rin pọ̀. Ẹyọ kan ni Ìjàngbara. Ẹ̀ẹ̀kan la dẹ̀ gbọ́dọ̀ ṣe pátápátá in my own opinion. Ẹ ṣeun. Okay. Ìyẹn máa gbé mi lọ sí orí ìbéèrè wa ti ẹ̀kẹta. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ìyálóde. Wọ́n ní àwọn nǹkan wo ni a fi lè dá àwọn tí ó ń ja Ìjàngbara pẹ̀lú òtítọ́ mọ̀? A mọ̀ pé oríṣiríṣi àwọn olùjàngbara ló máa ń wáyé tí ó bá di pé ọ̀rọ̀ Ìjàngbara wà. Ṣùgbọ́n ǹjẹ́ ọ̀nà kan wà pàtó tá a fi lè mọ̀ pé àwọn ilé ń kọ́ àwọn náà ń ṣe òótọ́ fún wa tí a gbọ́dọ̀ tẹ̀lé? Ẹ kúlé o gbogbo ilé ẹ̀yin ìyá mi àti bàbá mi. Ẹ jọ̀ọ́ kí n tó dáhùn ìbéèrè yẹn mo fẹ́ sáré clarify nǹkan kan tí Barrister Ògèdèngbé sọ recently. Ẹ̀yin bàbá mi tẹ́ wà ní orí ètò lénìí. Mo béèrè question yẹn ní last week. Mi ò disrespect yín. Mo mọ̀ pé bàbá tó fi ń tọrọ fún bàbá ni bàbá tó dúró ní ọjọ́ ọ̀pọ̀njú fún Yorùbá nation. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ẹ máa jèrè tó wà ńbẹ̀ kí Ọlọ́run tó pè yín. Ẹ ní fi àìsàn lò gbésí ayé yín. I don't disrespect you. Mo mọ̀ pé bàbá gidi lẹ́yìn. Mo mọ̀ yín dáadáa. Gbogbo ẹ̀yin bàbá tó wá síbí lénìí. Mo dẹ̀ mọ̀ àwọn bàbá kan náà tán sí bí. Bẹ̀tẹ̀ àwọn bàbá tí mò ń refer sí pé ṣé a ní àgbà ní Yorùbá land. Àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n ń ṣe oríṣiríṣi. Nígbà téèyàn bá jẹ́ bíi 90 something tó ti ń kọ ní ara God today tó sì ń lé owó tó ń ṣe ikú tó ń ṣe ọ̀tún tó ń ṣòsì àwọn bàbá kọ́ nìyẹn. So mi ò disrespect yín o mo mọ̀ pé bàbá gidi ni yín bàbá tẹ́ gbogbo èèyàn máa tán fi ń tọrọ fún bàbá ni ẹ ṣe sá. Question tí Barrister béèrè àwọn nǹkan tí a fi lè mọ ẹni tó ń ṣe Ìjàngbara lótìtọ́ àti lódodo ni pé nǹkan tó bá sọ lénìí kò ní change kò tún ní sọ nǹkan míì lọ́la kò ní máa fi gbákanbọ̀kan nínú kò ní máa sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó mọ̀ pé kò ń ṣe ọ̀rọ̀ tí ò ní ṣeé ṣe ní thousands years tó máa sọ pé ní gangan ni ó máa ṣẹlẹ̀. Àwọn èèyàn tó ń ja Ìjàngbara lóòótọ́ ni pé kò kí ń ṣe ẹni tó jẹ́ pé ó máa pick on èèyàn kan tí kò ní máa
tó yẹ pé èèyàn kan yẹn ló máa pick on ní pé ó ṣe gbá ó ṣàwò òun máa gbàgbé nǹkan tó òun ń ṣe òun kò ní fi mind títí ẹ̀ sí problem títí ẹ̀ problem ní problem ló máa rán kiri. So ẹni tó ń ja ìjàgbara gidi tó ń ṣe ní òtítọ́ àti lódodo ó ní láti géèyàn tó wà trustworthy tó yẹ pé ọ̀rọ̀ tó bá ti sọ tí òun ṣe ti torí owó ló ṣe ń ṣe because a lot of people wà sí tó sọ pé wọ́n ń ja ìjàgbara ìjà pọ́kẹ̀tì náà ń jà kò ń ṣe ìjàgbara. So ẹni tó bá ti lè ní ọ̀rọ̀ tó sọ̀rọ̀ téèyàn dẹ̀ dì mú pé òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ tọ́rọ̀ yẹn dẹ̀ ó dẹ̀ come to pass àbí wíwé táwọn èèyàn ṣe ń wọ́n mọ̀ pé ọ̀dọ̀ èèyàn tó dáa tá a mọ̀ pé ó lè kó wa dé ilẹ̀ ìlérí àbí tá a mọ̀ pé participation there is genuine àwọn yẹn ni wọ́n ń ja ìjàngbara. Ẹ ṣeun. ṣe Dr. Yefule kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn. ṣé ẹ lè bá mi repeat question yẹn lẹ́ǹkan sí i. Mo ní àwọn nǹkan wo ni a fi lè dá àwọn tí ó ń ja ìjàngbara mọ̀ pẹ̀lú òtítọ́ àwọn tó ń jà pẹ̀lú òtítọ́ tó jẹ́ pé báwo la ṣe lè dá wọn mọ̀ pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ṣe rí. Well, okay, ṣe gan olótù. Ní inú ìjàngbara interest àti principle involved ó gbọ́dọ̀ wà constant. However, the process ó lè shift once in a while. Okay. But the interest has to be constant, and the principle tá ń jà fún ìyẹn pé kán yọ okùn kúrò nímú wa ká já okùn tó ń fi sí ògúnfe wa lọ́rùn ká já kúrò. That has to be constant. Bá má ti já kúrò ṣé scissors la máa lò láti fi gé kúrò ní o ṣé a máa ṣàṣà náà sí ní o. Those processes may shift. Olótù. Ẹ ṣeun. Mi mọ̀ bóyá àwọn ọmọ Sandra ní nǹkan kan sọ sí ọ̀rọ̀ yẹn. Àwọn tó ti sọ níwájú mi wọ́n ti sọ dáadáa. Báwo la ṣe máa mọ̀ wọ́n? Àwọn náà ló máa fira wọn hàn gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣe ìyẹn ló máa fi hàn wọ́n pé lóòótọ́ náà kókó gba nǹkan tí à ń sọ yìí ìjàngbara yìí nítorí pé kí ni mi ò dẹ̀ bá wọn wí o nǹkan tí mo fẹ́ sọ yìí àwọn ẹlòmíì wọ́n máa ń gbàgbé pé ọjọ́ ọ̀la ó wà kí ni mo dẹ̀ mí bá ọjọ́ ọ̀la fún àwọn nìkan kọ́ ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa lẹ́yìn àti orílẹ̀-èdè wa tó jẹ́ pé wọ́n máa ń gbàgbé tó bá dẹ̀ gbàgbé bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń jẹ́ kí nǹkan táwọn èèyàn fi ń lọ̀ wọ́n máa ń jẹ́ kó borí nǹkan tó yẹ kán jà fún. So báwo la ṣe máa mọ̀ wọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ wò ṣe wọn ni not just nǹkan tó bá sọ ẹ máa wo ìṣe wọn náà. Mo mọ̀ pé ó difficult nísìnyí láti mọ ìṣe èèyàn pàápàá jùlọ tó jẹ́ pé gbogbo wa wà all over the world àárí ara wa sójú face to face so àkàdé watch ara wa bá ṣe ń ṣe nǹkan kan ṣùgbọ́n a sì lè mọ̀ náà pẹ̀lú gbogbo interactions tá a máa ń ṣe yìí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ àti ìṣe tí wọ́n ń ṣe ẹ máa fi mọ̀ wọ́n pé òótọ́ leléyìí àbí onírọ́ leléyìí àbí nǹkan tó ti ṣe sẹ́yìn you look at their past pé kí wọ́n ti ṣe lẹ́yìn and mi ò dẹ̀ mí pé kán ṣe ìjàngbara látẹ̀yìnwá o torí kò ṣe gbogbo èèyàn ló ti ń ṣe látọ̀dún yìí ṣùgbọ́n ẹ wo nǹkan tí wọ́n ti ṣe irú iṣẹ́ wo náà ti ṣe sẹ́yìn téèyàn fi lè gbé pè wọ́n pé èèyàn lè rely lé wọn mo ń try láti mọ Yorùbá yẹn but kò yé mi sí èèyàn lè gbára lé wọn pé èèyàn lè gbára lé wọn ẹ wo nǹkan tó ti ṣe látẹ̀yìn ẹ wo nǹkan táwọn èèyàn ń sọ nípa wọn kò ní tí àwọn nìkan náà máa sọ pé báyìí báyìí ni mí báyìí báyìí ni mí ẹnikẹ́ni lè sọ oríṣiríṣi nípa ara ẹ̀ but ẹ wo nǹkan táwọn èèyàn ń sọ táwọn èèyàn tó ti mọ̀ wọ́n ti pẹ́ tó ti bá wọn ṣe tó ti bá wọn ṣe pọ̀ ẹ mọ̀ nǹkan tó ń sọ pé
bye, more trust there, So it's about integrity. It's about integrity. Is this person a person of integrity, of sound mind? Is this person focused? Is this person trustworthy? All those things. Those are all the tests. So due diligence is very important. Anybody, we must do due diligence on them. Thank you. Yes. Baba wa Adeboye, mo fẹ́ padà sọ́dọ̀ yín. Yes, sir. Ìbéèrè tó fẹ́ béèrè ni wípé àwọn kan sọ wípé ọmọ Yorùbá ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Níṣe ló yẹ kí ìjàngbara wa kó wá sópin. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Rárá. Ìjàngbara gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀ àti nǹkan tí èmi náà ìwọ̀nba tí mo sọ ńgbà tí a bẹ̀rẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú Haúsá, Ìgbò, Yorùbá àmì Ìgbò ìgbìbì àbí nǹkan ó ní í ṣe pẹ̀lú ìgbà tí wọ́n ti tokùn bọ̀ wá lọ́rùn 1888 kì í ṣe pé gbà yẹn nìkan ni wọ́n tokùn bọ̀ wọ́n ti kó wa lẹ́rú lọ sí Amẹ́ríkà lọ sígbà lọ sáwo ṣùgbọ́n kó wá gbẹ́sẹ̀ lélẹ̀ wa kó wọ́n máa jẹ gàba lórí wa lórí ilẹ̀ wa 1888 ló ti bẹ̀rẹ̀. So ìjà tá a ti ń jà nígbà yẹn fún òmìnira gẹ́gẹ́ bí àwọn ìyá wa ṣe sọ freedom ìjà tá a ti ń jà nígbà yẹn láti 1888 a wá sọ pé ní 2023 o wọ́n dìbò ní Nàìjíríà o ọmọ Yorùbá ni wọ́n yàn ní ààrẹ o pé ìyẹn wá parí nǹkan tá a ti ṣe láti 1888 kò lè parí ẹ̀ alàgbà Àmọ̀tẹ́kùn wọ́n ní pátápátá là fọ́jú ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ so tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni tí Bọ́lá Tinubu bá ṣe ààrẹ wa fún ọdún 4 àbọ̀dún 8 tó ṣe dáadáa ààrẹ Nàìjíríà ta ló sọ pé kí Ẹ̀bẹ̀lẹ̀ Jonathan ò mọ́ tẹ̀lé kó ṣe burúkú lẹ́yìn yẹn ta ló sọ bẹ́ẹ̀ ṣé ńgbà tí ẹ bá wá ṣẹlẹ̀ láti mọ wá kùn pé kì í ṣe bá a ṣe ń fẹ́ nìyẹn wọn á nígbà tó ọmọ tí ń wà bẹ́ẹ̀ kí lè sọ kí lè ṣe ìjàngbara ò lè tán àfìgbà tá a bá rí òmìnira wa gbà the minimum requirement for an end to ìjàngbara is a constitution that is federal in character and in content and in intent with a provision for succession as needed. Tẹ́mi lè pè lómìnira nìyẹn. Pé Awólọ́wọ̀ in 1947 ní federation la gbọ́dọ̀ ṣe. It was a thinking person. Gbogbo àwọn tó takò láti gbà yẹn àti ìròjútó ẹ̀. But if you have a diversity, the kind that we have in what is called Nigeria, it is not manageable under any government structure that is different from the federalism. Yeah. A dẹ̀ ti pa sí apá tó apá sápá ó sí àwọn tí ò ní jẹ́ ká jẹ́ yẹn ni yóò tí wọ́n ti ń fà wá síbí kó fà wá sọ̀rọ̀ wọ́n dabarú ẹ̀ òrùlé láti sọ́fà ẹ̀ láti gbà yẹn títí òde olónìí. Tí wọn ò bá restructure kọ́lọ́mọ ọmọ mọ́mú yẹ́ ẹ̀ láti Kwara dé Kogi dé Jẹ̀bú dé Oǹdó dé Àkókó dé Gbọ̀ngán pé a gbọ́dọ̀ ní òmìnira fún àwa tá a mọra wa tá a gbéde ara wa tá a gbàsà ara wa tá a róyìí kan ká máa ṣe pọ̀ as a nation Yorùbá nation orílẹ̀-èdè Yorùbá Nigeria is a country Yorùbá is a nation tí nation Yorùbá tí ì ní òmìnira táwa sọ pé torí pé wọ́n yan Adébóyè ní jẹ́ kánsílọ̀ Gbọ̀ngán ó wá di pé òmìnira ti dé nonsense. We support whoever is elected president of Nigeria. If he is going to be in pursuit of good governance,
which is only possible when the unbelievable diversity is manageable and managed. Only a constitution that allows true federalism can be managed. Until we get there, Ijangbara. And that constitution must have a what? Secession clause. So that tí ò bá ṣe é ṣe mọ́ òǹkàlùkà káwọ́ ẹ̀kọ́ ọ̀fọ̀ tọ̀sígbẹ́gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Bó ṣe yé mi mọ́ nìyẹn wẹ̀ mọ́ bínú kó mọ̀ ń pariwo. Dr. Ifule, ìbéèrè mi ni pé ǹjẹ́ torí pé ọmọ Yorùbá jẹ́ adarí orílẹ̀-èdè Yorùbá Nàìjíríà ń sìn ó yẹ kí òmìnira kàkáwọ́ sókè pa àṣẹ mọ́ ṣé ó yẹ kó. Olóòtú. Ẹ ti mìta ọkẹ ẹ ti mìta. Olóòtú kò tiẹ̀ yẹ kí ìyẹn wá sí ọkàn wa rárá. A lè bá ọmọ wa yọ̀ o pé ó ṣeun gan ọ pé Ọlọ́run ṣeun tí kò gbé àwọn ẹ̀yà tó máa gba ìlú wa mọ́ wa lọ́wọ́ kó fi ṣe president wa. Àmọ́ Ijangbara gangan ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ijangbara ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A lè wo ìgbà ó ní bí Professor Adeboye ti sọ about 2 questions ago. Wọ́n mention 1888 ìgbà tí Britain ní tó sign treaty pẹ̀lú Aláàfin. Wọn ò dẹ̀ mọ̀ pé ilẹ̀ Aláàfin kò dé Jẹ̀bú o. Ó gba gbọ̀ngàn díẹ̀ kọjá abẹ kó wọnú gbọ̀ngàn gangan. Ibi tó yé Gẹ̀ẹ́sì mọ̀ nìyẹn. Ní ìyẹn 1888 ní 1892 ìgbà tán unfortunately tán defeat wa ní ogun Ìmàgbọ́n. Wọ́n tún rò pé wọ́n gba Ìjẹ̀bú mọ́ wa lọ́wọ́. Ògbà tó yá ó di 1901 wọ́n ní pé Nigeria protectorate, southern and northern protectorate. Ó di 1914 wọ́n ní amalgamation of the two of them. Àwọn náà fà á náà ń yí náà ń ṣe gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. But ibi tá a wà ní pé okùn wà lọ́rùn wa. Okùn yẹn pínpín ló wà lọ́rùn wa. Àwọn náà fà á náà ń ṣe báyìí náà ń ṣe báyìí. Ó tún wá di 1960 wọ́n àti gba independence. Wọ́n gbélé àwọn ará àríwá lọ́wọ́. Wọ́n mọ̀ ṣe yẹn ni. Ó tún di 1994 93 wọ́n ní pé àwọn kan win ní election àwọn kan win ní election. Ó wá tún wá di 2015 ará àríwá gangan wọ́n tún wá jọba lé wa lórí. So gbogbo àwọn process yẹn okùn yẹn ó ń tighten lọ́rùn wa ni. Until tí a bá ní nation tiwa a lè dúró. I dey expect pé ká máa ní nation tiwa nítorí pé ọmọ wa wà ń bẹ lénìí. But the process must be in place. Referendum clause must be put in the constitution. The right to leave the federation must be put in the constitution. Ibẹ̀ yẹn gan ni ọmọ tiwa ló lè fi orúkọ ẹ̀ sí history tá máa mọ̀ ní pé the best president Nigeria ever had ọ̀dọ̀ wa ló ti wá. Olóòtú. Ẹ ṣeun sà. Màá lọ sí ìbéèrè tó kù. Màá bẹ̀rẹ̀ ìbéèrè yẹn. Màá bẹ̀rẹ̀ látọwọ́ Professor Ogedengbe. Àwọn kan ti sọ wípé àwọn ti gba òmìnira fún wa. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ṣì wà lọ́wọ́ àkóso ìjọba Nàìjíríà. Ẹ jọ̀ọ́ ẹ là wá lóye irú òmìnira wo gan-an lágbà. Ọ̀nà ni mo sọ wípé lẹ́ẹ̀kan saw this law of misnowing. Misnowing téèyàn rò pé òun ti di ẹja mú. Wọ́n ní ọlọ́gbọ́n ló dorí ẹja mú òmùgọ̀ rírù mú.
gbogbo nǹkan tá à ń tó jẹ́ wípé olóò free nǹkan kan wà tó lè ṣe ara misnowing ni question of Lagos is a no man's land ibẹ̀ náà ló ti jáde wípé for example gbogbo nǹkan tá à ń ṣe lénìí yìí all our activities gbogbo nǹkan tá a ti ní experience tí àwọn ọmọ wa ní kíní yìí tó ṣe pàtàkì fún because today's experience become the history of the next generation. Àwọn the accumulation of the experience of this people lénìí yìí tó di history àwọn tó ń bọ̀ òun náà ló máa di tradition àwọn generations to come tó jẹ́ wípé Èkó at the no man's land ní time yẹn torí pé àwọn yẹn ti wà ń bẹ̀ ìwé kan táwọn wò ti this Inside Africa by Gunter John Gunter tó ní over 30%. 1953 náà kọ̀wé yẹn o over 30% of àwọn tó wà lẹ́kọ̀ọ́ they are from Igbo land according to that eyewitness observer. Ní time yẹn that was 1953. Ẹ wá wo àmọ́ ti census ò ní sọ. Ẹ̀sẹ̀ bá dúró tí nǹkan tó ṣẹlẹ̀ ní Kosovo ní Serbia crisis. Ẹ sáré bọ́ ṣe pín ilẹ̀ láwọn tó ń wà bẹ̀ tí ọmọ onílẹ̀ ó di pé kán máa pín pé oníkàlùkù tó ní òkú bàbá ìyá láyà wọn. Wọ́n bẹ̀ sí ní exhume ẹ̀ wọ́n lọ ń sin síbòmíì. Ọlọ́run má jẹ́ ká látẹ ìlẹ̀kẹ̀ kó di alátẹ ọ̀run ńlá. Jùlọ kí má jẹ́ kí tiwa orí bẹ́ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an nìyẹn ní if the trend comes pé nǹkan tó ń pè lómìnira it's not there because of the gbogbo nǹkan tó wà ní space wa náà pè ní situational location. Kò mí pé gbogbo ẹ̀ ló dá and láti relocate psyche wa sí ibi ló máa jẹ́ true òmìnira. So what we have now is not necessarily the attestation that supports continuation of us as a people. I don't know if it makes sense. Ẹ ṣé sà. Ọ̀gbẹ́ni Àmọ̀tẹ́kùn kí lẹ rí sọ sí? Ṣé àti gbòmìnira náà nìyẹn ni àbí lómìnira wo gan lágbàáyé? Òmìnira o. It's an unpleasant exhibition of pátápátá. Ẹnìkan dìde, I mean, ó embarrass wa wípé ẹnìkan lè dìde láàárín àwọn controlled number of ọ̀jọ̀gbọ́n tó wà láàárín wa kó dẹ̀ máa kó wa ní gbogbo kó máa sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ ni pé so àìsí lọ síbi kankan àìsí sí ìbẹ̀rẹ̀ Ìjàngbara gan come to think of it but exercise eléyìí tí wọ́n wá ṣe fún wa yìí ó ń bèrè serious ṣé kí ló dé actually ó máa ń dàbẹ̀ ni pé agbọ́n but collectively ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́yìn àìsí ìgbà. Okay. Ṣé wà ń bẹ̀? Mo wà ń bẹ̀. Well, ní ọ̀rọ̀ yẹn mo ní opinion ti tèmi lé lórí. Okay. Òótọ́ ni pé àti ìgbà. A lot of people are in support of ẹni tó dá tó ń san bẹ́ẹ̀ and a lot of people are not in support. Èmi personally mo dúró sí middle mi ò support mi ò dẹ̀ reject mi tako mi ò ever tako mi ò dẹ̀ support ẹ̀ because the way tí kíní ẹ̀ fi ń lọ èèyàn máa jókòó á ronú pé ẹ gbà mí báwo la ṣe fẹ́ gba òmìnira níbi ó ṣe ń ṣe pé it is impossible kò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan tẹ́mi ṣe sọ pé mi ò ní
mi ò ní sọ̀rọ̀ against ẹ ni wípé there is nothing God cannot do. Nígbà míì Ọlọ́run máa ń fi òpè ó máa fi ń dààmú ọlọ́gbọ́n. So bóyá Ọlọ́run fẹ́ fi òpè yẹn dààmú ọlọ́gbọ́n àwọn tí wọ́n fi pé kò lè ṣeé ṣe. Ìdí nìyẹn tèmi ṣe wà ní middle pé I will not criticize the person and I will not in support of the person. But tá bá ní pé kàn sọ in a layman's kini, mo mọ̀ pé the way it's going on kò sí láyé kò lè ṣeé ṣe. But tọ́lá bá fẹ́ òpè dààmú ọlọ́gbọ́n, it will be possible because a reclaim àṣegbà àṣàwọ̀. Mo ń bèèrè lọ́wọ́ àwọn tí mo mọ̀ tó wà nínú group yẹn pé okay, ṣé Tinubu á kúrò ní Aso Rock ni a wá fi president Yorùbá síbẹ̀? Torí kò yé mi, mo ní okay, báwo ni ṣé àwọn army wọ́n á kó ìbọn wọn lẹ̀ pé Yorùbá ló ní í sìn? Kò yé mi, but tí Ọlọ́run bá fẹ́ fi òpè dààmú ọlọ́gbọ́n, wọ́n á ṣe. Ó ṣáà ní bó ṣe la Òkun Pupa. So èmi wà ní middle. I'm not gonna say more than that. Ẹ ṣeun. Ẹ ṣé gan. Thank you. Mo máa padà sọ́dọ̀ àwọn ọmọ mi wa Mrs. Popoola. Àwọn àmì wo ni a lè fi mọ̀ pàtó wípé orílẹ̀-èdè pàápàá gba òmìnira, pàápàá orílẹ̀-èdè Yorùbá? Àwọn àmì wo la máa fi mọ̀ pé òkè o? Torí ọ̀pọ̀lọpọ̀ ló wà ń ta tán rò pé ìgbà tí táwọn kan sọ wípé òmìnira ti dé, ó ti dé náà nìyẹn. Òun náà dẹ̀ ló jẹ́ kí àwọn kan kí wọ́n lọ máa sọ pé àwọn fẹ́ gba ilé iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí wọn ò dẹ̀ mọ ibi tó nǹkan tí òfin sọ ní orí ẹ̀. So ǹjẹ́ kí ni àwọn àmì tí a lè fi mọ̀ pé orílẹ̀-èdè ó ti gba òmìnira? Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ tẹ́ ẹ bá mind, ẹ jẹ́ kí n kọ́kọ́ nǹkan kan nípa nǹkan tí Ìyálóde sọ. Okay, go ahead. Ìyálóde fẹ́ wà diplomatic ni and therefore sat on the fence. So I will not sit on the fence and I will say it as it is. We have not. Nǹkan tó ń jòmìnira àti smell it yet. You know, so ẹni tó bá sọ pé òun gbé wá fún wa pé a ti gba òmìnira, if that is your illusion, I would say stick to your illusion. But please don't fool anybody. You cannot fool us because Yoruba, tá bá wo gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà, mi tí ṣe census mo tí ṣe statistical analysis but I'm just talking as anecdotal. Ó jọ pá wà la kàwé jù. Pẹ̀lú gbogbo ìwé tá kà, èèyàn kan wá dìde wá sọ pé a ti gba òmìnira nígbà tá a ti ṣe nǹkan kan nípa ẹ̀. So kí ni àwọn àmì pé a ti gba òmìnira? Ṣé a ti bá àwọn èèyàn kan sọ̀rọ̀ ní gbogbo àgbáyé tí wọ́n ti gbà pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa fi hàn ìlú wo náà fún ní òmìnira? Ṣé a ti ṣe gbogbo ẹ̀ pátápátá? Ṣé àwọn èèyàn wá tiẹ̀ mọ̀ pé à ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? You know, nítorí sensitization ló wà important. Ṣé gbogbo àwọn èèyàn wá tiẹ̀ ti mọ̀? Kí ni ìdí ẹ̀ tá tiẹ̀ fẹ́ gan? Ṣé àwọn èèyàn wá mọ̀ ìdí ẹ̀ tá tiẹ̀ ṣe fẹ́? Nítorí àwọn ẹlòmíì ò tí ì mọ̀. I mean, I think it's still a handful of people ló tiẹ̀ mọ̀ reason tá ṣe fẹ́ gbà. A lot of people they put their heads in the sand. Bẹ́ẹ̀ ni pé nǹkan kò ṣẹlẹ̀. No matter how hard life is, ẹ ṣì rí àwọn èèyàn kan tó máa sọ pé ó dáa because they don't want to believe it's not bad. So àwọn àmì náà ni pé we must be talking to some international countries tí ó jẹ́ pé a máa jọ jókòó pọ̀ nípa kínní. Nínú ìlú tó ń pè ní Nàìjíríà yẹn gangan, which is not a nation but a country, we must all sit down at the table and have a discussion. Báwo la ṣe fẹ́ pín kínní yìí? Nítorí nígbà tí wọ́n gbé wa pọ̀, wọ́n sọ̀rọ̀ Aláàfin, wọ́n lọ bá Aláàfin, wọ́n sọ pé bye. So ẹ̀dá ẹ̀ láti happen. The opposite must happen, where all of us must come together and sit down pé báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe. So gẹ́gẹ́ bí ààrẹ tó wà bẹ́ẹ̀ ṣe lójọ́
But we have to plead that this is the opportunity ta ní gẹ́gẹ́ bí Yorùbá láti tún gbogbo nǹkan tó ti bàjẹ́ ṣe fún ìran Yorùbá. Opportunity ni. Dr. Oyefule sọ̀rọ̀ nípa pé ó dàbí pé wọ́n fún wa ní ọ̀nà. Ṣé rí pé ààrẹ Tinubu wà ń bẹ̀ lẹ́nìí? Ó dàbí ìgbà téèyàn kan kò bá fi a little bit of space, elastic sí ọrùn yẹn ni. Okùn yẹn wọn àti ìjà rárá, àti ìjà okùn yẹn rárá. Ọ̀tí tá a bá já okùn yẹn ká tó lè mọ̀ pé a ti gba orílẹ̀-èdè wa padà. So oríṣiríṣi àmì ló wà. Mo ti sọ̀rọ̀ àmì nínú ilé pé Nàìjíríà, mo ti sọ̀rọ̀ àmì internationally, mo ti sọ̀rọ̀ àmì nípa sensitization, àmì náà tún wà pé gbogbo nǹkan tí wọ́n need láti wà létòlétò ready fún irú nǹkan bẹ́ẹ̀ tó bá máa ṣẹlẹ̀. Láti bára wa sọ̀rọ̀, we must have debates. Everybody must understand what we mean by everything. We must all be singing from the same hymn sheet. So tí n bá mention òmìnira, ó yẹ kó ti yé wa. Kò yẹ kó yé ọ̀kan sọ pé báyìí ni o, òmìnira báyìí ló ṣe rí nǹkan. We must all understand. So gbogbo yẹn iṣẹ́ ṣe pọ̀ o, iṣẹ́ pọ̀ gidi gan ni. So màá dúró bẹ̀ yẹn náà. Ẹ ṣé. Professor Gidimpe. Yes, sir. So ǹjẹ́ àwọn àmì wo gan-an ni a ti rí tí a lè sọ pé a ti gba òmìnira? Ká tó lè mọ̀ pé àwọn àmì tá a bá mọ̀ bá a ṣe wà tẹ́tẹ́lẹ̀ nítorí àṣà àtòrílẹ̀ ìṣe Yorùbá ẹgbẹ̀rún ọdún ó pọ̀ lẹ́gbàágbèje ọdún náà lò láti kó jọ kan tó pè ní Yorùbá. The formation and the ethos, Yoruba ethos, it took several years to form. This is Yoruba way of living. Àti àwọn nǹkan kan tó dẹ̀ wúlò fún wa. A mọ logic wa. A mọ our gbogbo relation with others. Bá a ṣe máa ń ṣe ìṣe àti gbogbo ló máa yànnà náà lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé ó rí bẹ́ẹ̀ torí àwọn ìran tó ibi ọ̀rọ̀ yẹn wà ń bẹ́ẹ̀ pé díẹ̀díẹ̀ ni lèèyàn lù sí reality. Ṣé bí nǹkan ṣe wà ṣẹ́yẹ ń ké bí ẹyẹ ṣé kú ń ké bí eku gẹ́gẹ́ bí àwa ṣe jogún ẹ̀ ní bá ṣe wà lénìí. So ṣé a ti débi nǹkan ó tẹ́ wa lọ́rùn bó ṣe yẹ kó ẹ wo gbogbo orúkọ tó ti ṣẹlẹ̀ rí ìjọba oríṣiríṣi tá à ń rí. Ṣé ẹ wo world view wa ìkónimọ́ra ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ kó wa lọ́ra lọ ṣé àríṣe lọ́hùn bó ṣe ríṣe lọ́dọ̀ wa tá a bá máa ṣe a lè pàṣẹ wà lọ́dọ̀ wa wípé kí nǹkan orí báyìí tó jẹ́ wípé àní ẹ wo bá a ṣe wà economically kò ṣe socially kò ṣe education wọ́n tún pàṣẹ kán máa kọ́ history kán máa kọ́ èdè ṣé kìí ṣe pé à ń lùsẹ̀ ibi tá à ń lọ nìyẹn lọ́la bí ọba òní wọ́n ní ọba mẹ́ta ìgbà mẹ́ta so bí òní ṣe rí yìí ṣé bí àfẹ́kórí lọ́la nìyẹn torí gẹ́gẹ́ bọ́n ṣe ṣọṣẹ́ tí àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ní ìṣe òní tí àwa ń ṣe òun ló máa di tàn àwọn ọmọ tá a bí lénìí òun náà ló máa di àṣà ayérayé fún àwọn ìran tó ń bọ̀ tí gbogbo ẹ̀ ti ń parẹ́ tó ń parẹ́ ó dàbí àwọn nígbà tá a náwó kinní mọ́ nígbà tá a máa ná kọ́bọ̀kọ́bọ̀ owó British wọ́n á ní owó kan tó bá ti pẹ́ bẹ́ẹ̀ á dán ẹ̀ ní gbogbo nǹkan tọkọ lé lórí mọ́ àwọn ìyálọ́jà yẹn gbà so nígbà tí ẹ bá ti parẹ́ báyìí tí àṣà wa bá ti parẹ́ tí ọmọ Yorùbá ọmọ bí ṣe ibi ọ̀nà ẹ̀ là ń lọ yìí mi rò pé ọ̀ntì tábà lè reverse ẹ̀ di ibi tó wà kó jẹ́ pé
basic needs in Yoruba, irrespective of that be our environment, our government, our laws, we protect it. Ṣé a ní báyìí? Tá bá ti tó ń tàn bá ti lè check pé gbogbo yẹn ló ti ṣẹlẹ̀, then àti débi tá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n tá bá ti sí àti débẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé sà, màá lọ sọ́dọ̀ Dr. Oyefule. Pẹ̀lú ìbéèrè tá àkọ́kọ́ yẹn, a rí pé ìgbà kan lára àwọn tó jẹ́ àwọn adarí Ìjàngbara, wọ́n sọ fún wa pé Ìjàngbara gan ti ń lọ só ti dé òpin báyìí o. Tá bá dẹ̀ gbọ́ nǹkan táwọn ọ̀jọ̀gbọ́n wa sọ ń sìn, wọ́n ní àti ẹ̀ tí ì sùn, àti ẹ̀ tí ì bẹ̀rẹ̀, àti ẹ̀ tí ì gbóòórùn ẹ̀. Ǹjẹ́ ó yẹ kí a fún àwọn èèyàn wa, ká sọ fún àwọn èèyàn wa pé ọ̀nà báyìí la fẹ́ tọ̀ o, kó wá jẹ́ pé ọ̀nà tá fẹ́ tọ̀ yẹn ọ̀nà ìparun ni? Ǹjẹ́ ó tọ̀nà ká gbarú ọ̀nà yẹn? Olóòtú, kò yẹ ká gba ọ̀nà ìparun, àmọ́ àwọn ẹlòmíín lè rò pé ọ̀nà Ìjàngbara ni àmọ́ làwọn ń tọ̀, kó wá turn out pé ọ̀nà ìparun. So tá bá ti rí ọ̀nà ìparun yẹn, it behooves all of us láti lè call that comrade of ours to order. Nípa ọ̀nà yẹn o, báyìí most likely ló máa lead sí o. So ọ̀nà ìparun yẹn a gbọ́dọ̀ avoid it by all means possible, but Ijangbara still continues. Olóòtú. Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Àmọ̀tẹ́kùn, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yẹn? Kí ni question yẹn náà again? Mo ní àwọn kan sọ fún wa pé Ìjàngbara ti dé òpin, but pẹ̀lú àwọn nǹkan tó ń sọ ń sìn, wọ́n ní àti ẹ̀ tí ì gbóòórùn ẹ̀, ká má tiẹ̀ sọ pé a ti súnmọ́, pé ǹjẹ́ ó yẹ kí àwọn adarí wa kí wọ́n máa tọ̀ wá sí ọ̀nà tí ò yẹ kí a gbà nípa ọ̀rọ̀ Ìjàngbara yìí? Ẹ ti béèrè question kan kọjálẹ̀ nípa more or less ní pé ẹ ń béèrè fún qualities leader. Ìkan ló yọlẹ̀ yìí, honesty àti integrity ó yàtọ̀ síra wọn. Kéèyàn ní vision, ìyẹn náà wà bẹ́ẹ̀. But there's this other thing, kéèyàn ní respect fún àwọn tí o bá sọ pé òun lead. Ó wà disrespectful kí ẹ lè imagine wípé mo sì bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ yẹn lẹ́nu, ó dẹ̀ ṣì ń amaze me. Imagine lately ni mo rí kíni ẹ̀rù pé Awolowo was only about 43 nígbà tó di premier or something like that, just about around that age bracket. Now nígbà tẹ́ bá ń wo òkè, tẹ́ bá ń wo age bracket, tó dàbẹ́ ní pé díẹ̀ ló kù double, kó wá jẹ́ pé wọ́n máa wá yí padà, wọ́n máa sọ fún wa pé we are getting to the end of the struggle. I mean, as much as maybe I'm only half education, nígbà wo lẹ ṣe negotiation pẹ̀lú àwọn tó mú yín tó kidnap yín dání lọ́wọ́ àti tẹ́fẹ́ pè ní surrogate, àbí ìgbà wo lẹ ṣe negotiation tó yẹ pé ẹ ti ní timeline? So the whole thing ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kéèyàn máa béèrè the next question about the quality of leader. Are they of sound mind? Because téèyàn bá wà of sound mind, ó yẹ kó recognize pé òun láti reciprocate respect. But when you come up and tell us things, I mean, lately, then it comes up why 80% of the Yoruba people are prepared to come out of Nigeria. Then I start asking this question of, share our sound mind for the statement saying, information. So now we're back to asking that question. Are we of sound mind? Ó dẹ̀ wà disrespectful thing of taba sọ pé èèyàn wà of sound mind, ó mean pé ó fẹ́ wà disrespectful ni, to come out and start pushing us in directions tó jẹ́ pé direction illusion ni. Mo like language
like language kan sí ẹnìkan lò ó dàbí ẹni kan lọ da omi sí 17 miles away káwa wà far away from it 17 miles the other way káwa máa rí reflection omi yẹn ká máa rí ó dàbí kí èèyàn máa provide mirage fún wa. Don't make fools out of us. So statement here is completely out of place, and I find it very, very disrespectful, especially when I can see people who are a lot more sensible. Anyway, ẹ jẹ́ kí n mo ṣe lè sọ nìyẹn ẹ ṣe. Mi mọ̀ bóyá àwọn panelists wa ní anything sọ sí ọ̀rọ̀ yẹn kí n tó bọ́ sórí question mi. Ẹ jọ̀ọ́ mo fẹ́ ṣẹ́gbọ́n mi mo fẹ́ fi kún. Okay. Now Yorùbá mi kò jàgárágá bíi ti àwọn Ọ̀yọ́. So ní bínú sí mi tí n bá fi òyìnbó bíi méjì mẹ́ta sọ̀rọ̀ just to save us time because living in the West means I think more in English than I think in Yoruba. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ said in the 1940s that it is the responsibility of the schooled people to help the people, their family, the local people, to understand what they have been brought into. It is the responsibility of Adenina Adeboye to help Akanbi Adeboye, Diakola Adeboye, to understand the structure that have been imposed on them. It is my responsibility. So we all have responsibility for leadership. Sheikh Bobby. Accordingly, to understand that, I must first of all learn from Ilesami Ojo. Ilesami Ojo was from Ijare. He was my teacher in 1954 in elementary school. Olókọ́ class nípa Arab slave trade, European slave trade, bá a ṣe débi tá a dé. I was still in Gbọ̀ngán elementary school. And that's how I must go to my mother, my father, and so on and so forth. Pé nǹkan tá a mọ̀ nǹkan school lónìí rè o, wọ́n mọ̀ kó alẹ́ wọ́n ṣe gbá wọ́n ṣàwọ̀. It's still not that they got it then, any more than I could explain it if I could explain it at all. But the point is that it's my responsibility. It is the responsibility of this forum to educate our people about where we are as opposed to where we pretend to be. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà láyé this, including my very self, ni wọ́n bí sínú òpọ́njú yìí. I wasn't around in 1888. I don't know what, but I know that they were autonomous before then. I know we are not now. And my schooling must be improved to become education so that I can educate my own people about what mess we are being in. Now, I'm going to use elections as an example. Ọmọ kan tí ó jọ orúkọ ẹ̀ Ayọ̀ọ́lá, ọmọ Banji Ayọ̀ọ́lá, èmi àti Banji jọ lọ sí UI ni. Banji Ayọ̀ọ́lá is related to Olu Ayọ̀ọ́lá, the family of lawyers in Ilesha. Ọmọ tí mo sọ̀rọ̀ rẹ̀ yìí is a pharmacist. Mi ò tiẹ̀ kò yẹ kí mo pè lọ́mọ madam mi nísìnyí. Ó kọ ìwé bí wọ́n ṣe ń pàṣẹ lè máa kọ́ àwọn ọmọ wa ní Yorùbá. Ìwé tó kọ yẹn ó tún wá fi ṣe technology tó jẹ́ pé kì í ṣe pé àwọn ọmọ yẹn máa kàwé yẹn wọ́n kàn máa tẹ nǹkan á lè máa sọ̀rọ̀ ẹ káàárọ̀ ẹ káàsán oríṣiríṣi nǹkan báwọn yẹn. In other words, she's working very hard to restore legitimacy to the use of Yoruba language from childhood. Ṣé Nigeria policy kan wà tó máa cement yẹn? Ọwọ́ ara ẹni la fi tó ara ẹni ṣe. Bá Fáfúnwá, professor of education, University of Ife, ó ní ká máa fi Yorùbá kọ́ àwọn ọmọ wa ní iléèwé. Is there a federal policy to back it up? No, we are not autonomous.
nǹkan tí federal government ló control education Nigeria. All of that in my lifetime. In 2013, Professor Ogedengbe, I was teaching, I was retraining high school mathematics teachers of Osun State at Ilesha Grammar School. I did it everything in Yoruba. Is there a Nigerian policy to my backing up? Yoruba is a nation we must recover, and I know as a mathematician who has also trained many, that mathematics is best learned, it's best initiated in the language of your birth. Our task struggle pẹ̀lú ẹ̀. Ó yàtọ̀ sáwọn tí wọ́n tó jẹ́ pé èdè tí wọ́n fi ń kọ náà lèdè tí wọ́n fi bí wọn. When are we going to be able to restore dignity to the Yoruba person by making sure that ìkan tó tọ́ sí mú la fi re, ìkan tó tọ́ sí naturally? Pé ó dọ́wọ́ rẹ̀. Are we going to be waiting for a federal policy from Abuja? We need autonomy. We need independence. Tí ò ní nǹkan ṣe pẹ̀lú Awólọ́wọ̀ ló wà ń bẹ̀ lónìí, Akíntọ́lá lọ́la, Tinubu lọ́tún. No. It has to do with the validity of our own existence as a people who must compete with other peoples on our planet. So, ibi tí mo bá lọ ni pé ẹ jẹ́ ká mọ ìdí abájọ. Our people are more important than any 1 or 2 or 10 individuals. And if we believe that, we will evangelize that among a people who have been discombobulated by way of religion, by way, àti Mùsùlùmí ni o, àti Kìrìyó ni o, gbogbo wọn ni wọ́n ti tokùn bọ̀ wá lọ́rùn tí wọ́n ti sọ wá di bá ti dà. All respect to all people who are religious. I don't have anything against your being religious, but the history of using religion as an instrument of oppression, who is going to teach us that? We are the only people on the planet whose government speaks a foreign language. Africans are the only people like that. When are we going to change that? How can we be equal just by word of mouth when we are not equal in everything else? Finally, I must unfortunately invoke the memory of my lost son, who said to me at age 14, "Daddy, we are shadows of other people." What do you mean? Only we wear their coat and trousers. We speak their language, English or Arabic. We dress like them. We do this, we do that, and yet we want to be respected. Only okay, where are you going with this? Only Daddy, when last did you respect a shadow? Ijangbara is about recovering the Yoruba substance instead of remaining European shadow. Ẹ ṣeun. Ẹ ṣé gan, a dúpẹ́ sà. Question tí mo okay, ṣé Professor fẹ́ sọ̀rọ̀? Tẹ́ mo kò fẹ́ mo tún fẹ́ kí wọ́n lẹ́sẹ̀ ni. Máa yẹn ó máa ń jí sọ́ọ̀tì èèyàn Ọlọ́run bó ti. Kí ló wí? Bàbá mathematics ni. Nǹkan tí ẹ sọ bẹ́ẹ̀ ni. I come from ibi tí mo yà sí on the paradigm shifter ni wá ní Afrocentric school tá ń pè ní Africology. We look at phenomenon from using African lens. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn terms kan wà tí òye tó jẹ́ pé jargon ló jẹ́ ṣùgbọ́n reality ni. Nígbà tí nǹkan tó gbé fún àwọn òyìnbó, wọ́n gbé world view wọn náà fi govern wa. They have no respect. Tabula rasa concept náà ni pé kò sí nǹkan kan lórí gbogbo àwọn tí nǹkan tó bá ti kọ́ wa yẹn nìkan ni. Even history wa, history European, Arabic, àwọn oríṣiríṣi àwọn ọ̀jọ̀gbọ́n wọn,
activities àwọn Arabic àti English foreigners ní Africa ní African history èyí tí wá history wa ẹ̀kọ́ gbogbo nǹkan wa wọ́n ti sọ wá di sub nǹkan tá a dẹ̀ máa gbà gẹ́gẹ́ ni wípé àwa dẹ̀ gbà tó jẹ́ pé nǹkan tá à ń rí òní mo ń lo jargon kan látàárọ̀ the law of misknowing nǹkan tẹ́ ẹ rí kì í sóhun lẹ rí education wa miseducation náà fún wa kó jẹ́ pé nǹkan tá a bá ṣe orí olórí la fi ń sìn èyí tó lè ṣiṣẹ́ they were not actually brought up to do most of those things náà ló fàdé ibi Ijangbara tá a dé yìí wọ́n bá tá a bá dẹ̀ wọ́n ní bébé bá pẹ́ lára ọṣẹ òun náà àdọ̀ṣẹ nǹkan tí ó máa ṣẹlẹ̀ torí bẹ́ẹ̀ ló ṣe kó wa jọ wọ́n mọ̀ pé máa bára wa jà ní àkàmọ́ tán kó wa sí ni ìrànlọ́ pè ní crab in the jar syndrome tó jẹ́ pé kò sí nǹkan tó máa mókè láti lè kúrò níbẹ̀ kó gba freedom tẹ́nìkan bá tó fẹ́ gba freedom dípò kó dùn bóyá ó lè fa àwọn tó kù lẹ́yìn wọ́n máa já gbólóró pé òun lọ òun náà bá máa ṣe títí Jésù fi máa dé bá ti máa bára wa jàre torí náà ló sì jẹ́ pé ìdáǹdè tó lè wá ní láti inú àṣà àti ìṣesí tán pè ní the ethos and the Yoruba worldview lọ́jíìkì Yorùbá ó yàtọ̀ ìrísí ayé ó yàtọ̀ bá ṣe ń jọba wa ó yàtọ̀ dọ̀la ṣùgbọ́n ibi tó wà burú jù ni pé àwọn ìran tó wà lónìí yìí wọn ò rí kankan fún wọn torí nǹkan táwa díẹ̀díẹ̀ àwa generation táwa sì ń sọ̀rọ̀ yìí àrí gbà tán lọ́dọ̀ àwọn òbí wa ó ní mò ń sọ wípé the experience of this generation ló máa di ìtàn táwọn immediate generation tó tẹ̀lé wa wọ́n pé history gbogbo àléébù gbogbo ẹ̀ ló máa sọ pé both normal and abnormal ló máa sọ pé normal títí kí yẹn máa slip away and gbogbo àwọn àyíká àṣà ó ń lọ lékòdélé ó ń lọ kòdóko á wá di ìgbàgbé ọ̀la ń sìn báyìí á wá di tradition tó wá pé frame of reference ló máa jẹ́ fún wa nìyẹn so this is the right time tá a lè ṣe kinní yìí wọ́n á ní a people have composite culture before external intrusion situational culture ní èyí tó ń gbé àmúlùmálà gbé òkun bẹ́ẹ̀ relocation is necessary from correct relocation ló máa padà síbi àárọ̀ Ìjàngbara náà la fi lè débẹ̀ òun náà la dẹ̀ ń ṣe lọ́wọ́ yìí nínú àwọn tá à ń pè lólórí exam máa ṣe reality test fún wọn gẹ́gẹ́ lọ́dọọdún náà wọ́n máa ṣe physical exam wọ́n máa ṣe refresher course ní gbogbo àwọn living functional system do we test their lunacy cultural literacy cultural lunacy do we do it orí ẹ pé ẹni tó jẹ́ pé orí ẹ ò pé tó yẹ kó wà ní iléèwé mi àtijọ́ lárò òun ni adẹ̀ ń tẹ̀lé ṣùgọ̀ṣùgọ̀ bíi pé assumption this man orí ẹ pé kí ni frame of reference wọn so àwọn nǹkan tá à ń ṣe is right but Ìjàngbara yẹn ò lè débẹ̀ until we really get to this point of making composite culture to relate with relocated culture situational location tá a wà ní àmúlòwọ̀n àlòkún bẹ́ẹ̀ Ìjàngbara náà la fi lè ṣèpò ẹ̀ so ó kàn jẹ́ nǹkan tí mo máa fi kín àwọn alàgbà lẹ́yìn ẹ ṣeun. ẹ ṣé sà ìbéèrè tó kù báyìí ìbéèrè méjì péré la ní tó kù ìbéèrè tó kù yẹn ọwọ́ Àmọ̀tẹ́kùn kọ́ ti bẹ̀rẹ̀ tó mo fẹ́ kẹ́ tẹ́tí gbogbo alárí ní ọwọ́ bí ọ̀sẹ̀ méjì àbí mẹ́ta sẹ́yìn directorate ṣe program nínú programs yẹn adẹ̀ sọ ń bẹ̀ wípé ọ̀rọ̀ Ìjàngbara yìí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé gbogbo ìta kọ́kọ́ rí sẹ́yìn yẹn ṣe ló dàbí ìfáàrà nínú ìwé téèyàn fẹ́ kọ
bí introduction ló jẹ́. Gbogbo àná dẹ̀ la rí ipa tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n kó. In fact, mo fẹ́ yá phrase kan láti ọwọ́ Chinwesu ní ó kọ ìwé kan tó ń pè ní Decolonization of African Literature tó ní àwọn òǹkọ̀wé kan wọ́n ti sọ ìwé kíkọ bọ́ọ̀lẹ̀ kájà, ṣe ni àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe náà sọ ọ̀rọ̀ Ìjàngbara wọ́n sọ di bọ́ọ̀lẹ̀ kájà. Now nínú Ìjàngbara tá a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ẹ̀sìn tó bí bìrì pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni torí pé a ti sọ ní ìgbà tó kọjá pé ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ awareness tuntun, ká jẹ́ káwọn èèyàn wa kàn mọ ìdí tó fà á tá a sọ pé a fẹ́ lọ, kí pé à ń bá anybody jà, ṣùgbọ́n a fẹ́ kàn mọ̀ pé ìdí báyìí ni a ṣe ń gbé àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí kó lè dáa fún ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá lọ́jọ́ iwájú. Ipa wo ni kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kí wọ́n kó nínú Ìjàngbara tuntun tí a ṣẹ̀ṣẹ̀ mú yìí? Ipa wo ló yẹ kán kó? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín Àmọ̀tẹ́kùn. Ẹ fẹ́ máa plug the dead donkey nìyẹn. Kò sí society náà tí ò ní class or tí ò ní hierarchy. Tẹ́ bá dé class wọn, àfojúsùn wọn, culture kan ní level yẹn no máa extend sí nǹkan tó ń ṣe. So ẹ jẹ́ kí n sọ yẹn as an excuse. Now ideally going forward, àwọn tí wá wait a máa create maybe another set of representatives, media representatives, to jẹ́ pé wọ́n ní that appropriate kind of level of interpersonal skills, communication, diplomacy, and all of that. So might tap into maybe the next level and then extend even to the lower level still. Or can a scenario to jẹ́ pé when we can create that next level, key next level yẹn kó wá contaminate or not positively. So ibi tá a wà báyìí sí kò sí nǹkan kan tèmi rí tí ẹ lè fi turn a present situation around, or present company around, because kò sẹ́nibọ̀dì tó lè ṣe ìdúró yẹn. So I don't know how bá ṣe máa ṣe. Ọ̀rọ̀ Ìjàngbara yìí, it's actually getting to a point nísìnyí tó yẹ pé I need láti wá bá ṣe máa systematic pẹ̀lú ẹ̀. But depending on what we have right now to be adequate for what we need going forward, mi ò rí kó ṣẹlẹ̀. So there has to be a program of education you where ká wá bá ṣe máa wá àwọn tó máa represent trying to do anything would be like flogging a dead donkey. I was one of the principals to make sure let's bring all these people together so that I need some sort of unison. Learn what, but more underestimate that wants for power, that wants for recognition, that relevance malady. So maybe today, maybe customer will be a benefit lesson, a carton into lesson, but it's going to take a lot of concerted effort. Let's think about turnaround to my work campaign was going forward. But if it's our buying team trying to change that company or to rebrand that company, it's an unnecessary task. Possible. So, maybe ẹ ṣeun. Màmá Púpọ̀lá, ǹjẹ́ ẹ gba nǹkan tí Àmọ̀tẹ́kùn sọ nípa àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn? Ǹjẹ́ bí wọ́n ṣe ya àwòrán yẹn, ṣé bó ṣe máa rí lọ nìyẹn àbí nǹkan wà tá a lè ṣe sí? Ẹ ṣé gan ni. I think Àmọ̀tẹ́kùn has got his thumb on the right nail. You know, he got it right. But èmi tún fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, whether they did well or not well.
at least the shouting that they did, ó jẹ́ káwọn èèyàn kan gbọ́ pé Yorùbá nation ti ẹ̀ wà. So they often say pé no news is good news. But in their case, a lot of news sharing, even though kò ṣe news tá fẹ́ kan share, but a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n tẹ̀ jáde wọ́n share nǹkan kan. Sherry, in an ideal world, tó bá pẹ́ a ní one voice ní Yorùbá nation movement yìí, ó yẹ kí gbogbo wọn pátápátá kan fún wọn ní nǹkan tó máa ń pè ní sack letter ní Nàìjíríà. Wọ́n á ní sack letter. Ìyẹn máa ń bá fún mi nǹkan tó mean by sack letter, but àwọn tó máa ń sọ wọn mọ nǹkan tí mò ń sọ. We need new blood tí wọ́n really gbà pé nǹkan tá à ń jà fún, wọ́n mọ meaning nǹkan tá à ń jà fún. Wọ́n dẹ̀ mọ what it takes to get it and to get there, and what it takes to sensitize our people. And what do our people need in terms of sensitization? Facts, opinions that are based on evidence, things that would help them to understand what the issues are and why we were asking for our nation and what it would mean when we get our nation. So basically painting the picture for them from the very educated to not so educated people, so that everybody has that narrative and has that understanding. And the only way ta lè ṣe is by starting all over again with one script for all of them. One script. Pé tẹ́ bá máa sọ kọ́kọ́ nípa Yorùbá nation, nǹkan tí gbogbo yín láti sọ̀rọ̀ nípa ẹ̀ nìyí. This is what message we want you to pass on to our people. You can do analysis, that's fine. But in terms of the message, it's one message for Yoruba nation from all Yoruba people. How we're going to get there, I don't know. Don't ask me. I'm just suggesting. But until we have that agreed amongst us, no la mamari going forward. And even though I'm a very strong believer in Christianity, I do not believe in foolishness, because God will not come down and get us our nation. He has equipped us with all that we need. Boya opolo ni o, boya physical ni o, boya whatever. All we need to do is to tap into it, engage our brains, and alishe many things. Eshe goni. Eshe ma. Dr. Ifule, ǹjẹ́ ọ̀nà kan wà pàtó tá a fi lè mú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tá a fi lè ṣe nǹkan tí àwọn mọ́mí wa pọ̀ lá suggest yẹn? Suggestion, Madam Popoola Dagon, àti nǹkan táwọn èèyàn sọ ó dáa, tá a bá lè ṣe, báwọn náà ti sọ, kọ́lọ́n help wa ṣe ni. Ṣé culture wa allow pé ká lè ṣe? Èmi ò rò bẹ́ẹ̀. You see, a kàn wo Yorùbá culture ni, the only culture tó lè wà similar sí Yoruba nation ni the American culture. Granted, American culture, once you started in 1776, ló bẹ̀rẹ̀ sí take hold. Granted, òyìnbó ni wọ́n, granted, wọ́n lówó, granted, wọ́n ní larger space, granted, wọ́n ní a lot of nationalities within America. But Yoruba has been around for hundreds and hundreds of years, wanted to dream of America. Àmọ́, looking all over the world, I'm more Chinese, me compare China, because I'm not very knowledgeable about it. But our countries more aware of Europe, North and South America.
US nìkan ló wà comparable sí Yorùbá in terms of independence of thought. Yorùbá máa ní pé a lè sùn ká kọrí síbi kan. And that applies only to an advanced culture. Ní advanced culture, Nicola Martin ní pé a lè sùn ká kọjú síbi kan. Ìdí ẹ̀ tí America fi ń gbà kan mú bọn lọ́wọ́ nìyẹn. Pé tí a section of the country bá ní pé àwọn fẹ́ impose hegemony on you, take your gun out and rout them out. But of which is a constitutional amendment, the right to carry firearms and form a militia to repel any external aggressor. Àwọn ní Nigeria, ní Yoruba land, but the thought that got America to it, or not look at what to ní pé ní lè sọ̀rọ̀ with one voice. I mean, the fẹ́ ká máa rò pé mo sorry olótù, mi the fẹ́ ká look at lè sùn ká kọrí síbi kan yẹn, mi fẹ́ ká wò as an evidence of inferiority, as evidence of primitivity, as evidence by develop. On the contrary, nítorí pé a ti develop dáadáa gan ni. So we work by consensus. There was a time tí a ní Yoruba group about 2-3 years ago, where a Yoruba leader was chosen. That would have been an ideal time for us to have a consensus. You know what answers could have been good, could have been possible then. Now, we again need to look for another opportunity to reach our leaders of thought, Yoruba land. Check where you script if they buy into it, that's it. If they buy into it, then we can proceed with it. A leadership council that can encourage people to go with that script, but the buying into it has to be by consensus. Fún Yoruba. And one last statement, among other nationalities in Nigeria, and I'm not saying this to say anything bad about them, they might not have been as developed as we are in Yoruba land in terms of our cultural put together. So only possible ki one Ojuku wa sọ fún wọn tó máa ṣe. Only possible ki one Nnamdi Kanu sọ fún wọn tó máa ṣe, but it's virtually impossible in Yoruba land. Olótù. Ẹ ṣé sir. Yes, mi mọ̀ bóyá àwọn panelists mi iye tó kù bóyá ní nǹkan ìmọ̀ràn fún wa láti sọ nípa ara wọn sọ̀rọ̀ pẹ̀lú experience tẹ̀tí ní. Tí ò bá sí kí n lọ sí Prof unmute ara yín sir. Professor Adeniran unmute ara yín. Olótù, ó dàbí pé Àmọ̀tẹ́kùn náwó sókè o. Bẹ́ẹ̀ ni mo máa pè wọ́n. Mo fẹ́ kí àwọn bàbá Adeniran wọ́n try láti sọ̀rọ̀ but wọ́n wà muted. Tẹ́ ń gbọ́ mi báyìí. A ti ń gbọ́ yín sìn sir. Mo dúpẹ́ púpọ̀. Mi ò mọ àwọn tí ẹ̀ ń pè ní sọ̀rọ̀sọ̀rọ̀ ṣé talk show. Bẹ́ẹ̀ ni àwọn bloggers, àwọn talk show tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation tó ń bá wa polongo ẹ̀. Oh, okay. Àwọn Yorùbá máa pòwe kan wọ́n ní ẹyẹ mélòó lè fò lójú ọ̀run láì faragbára wọn. Gbogbo àti sọ̀rọ̀sọ̀rọ̀ ní o àti hùwàhùwà ní o. Tó bá jẹ́ pé philosophy kan náà ni gbogbo wa ń bá lọ pé a fẹ́ gba òmìnira fúnlẹ̀ Yorùbá. Akègbè ni ó fi ibi tí wọ́n fokùn sí lọ́rùn. Eventually there will be a convergence of ideas. People who are saying things that are not in the direction, that are not useful in the direction of where we want to go, will eventually drop out because they wouldn't have that much following. Wọ́n ní
a kì í kánjú tulú ọ̀rán. Olú ọ̀rán ni ọ̀rọ̀ Ìjàngbara fúnlẹ̀ Yorùbá. We don't have all the instrumentality. We don't have the physical power. We don't have the political power. We don't have anything to effect our immediate freedom. So we then continue to say things that are true, but not wholly true. Ìjọ kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Everybody tó tiẹ̀ rò pé òun wà honest about what is going on. Not all the people who feel honest about what is going on are saying the same thing. So we have to be patient with what people say, but we have to be deliberate in what we want them to see. So ìyẹn ló máa evolve into a position tábìlì sọ pé nǹkan tí Yorùbá wà nìyí tí gbogbo wa gbọ́dọ̀ kọ́ wọn. Now, when you talk about new blood, that frightens me. I understand what you are saying. I wish it. Young blood, that was all one to the premier. I mean, it was 41 million. But seriously, young blood, young blood, you see. And Awolowo at age 41, 1 month, 90 money, see. Because they struggle which are the uses of adversity. They struggle through adversity, learning difficultly, moving from one position to another painfully. They learned a lot of lessons of life that were not taught in anybody's school. Yeah. So young as they were, in comparison to older folks at home, they had knowledge base and concerns that are unimaginable for a 41-year-old of today. 41-year-old of today, 41-year-old of today, the school education to one fún ní Nigeria kò tó nǹkan in terms of wisdom. Báwo lẹ ṣe wá fẹ́ sọ pé òní kan ni kó ká gbé nǹkan lé lọ́wọ́ nígbà tí ò mọ nǹkan kan, kò mọ bí a ti ń bọ̀. Kò dẹ̀ sọ pé mo ta ti lọ, àwọn náà ló lọ dìbò fún, I mean, I don't want to go too far, but mo kàn fẹ́ kí káàró gbogbo ẹ̀ nílẹ̀. There is no real clean path from here to there. Tí ó ti wà lẹ̀. It is a path we have to participate in creating. We have to participate in creating a path. Ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ẹ má jẹ́ kó sú wa. But as Awolowo said in 1947, it is still our responsibility to bring all of our people same page. Well, it's almost the same place based upon education. Ẹ wà àwọn onígbàgbọ́ látòrí Jésù lórí ìfihàn. I believe in that. How did it happen? It's Muslim. But Quran from the last page to the first page because they write backward. We don't believe in it. It didn't happen overnight. Yeah. And these are the ideologies that we are competing with. When those ideologies are used as weapons against us, if those weapons have been established over decades and millennia, then we need to evolve something that will make us feel confident enough. We are substance. And we are not going to remain shadows. Originally. Ẹ ṣé gan sà. Àmọ̀tẹ́kùn, mo rí pé ẹ yọwọ́ sókè. Mo kàn fẹ́ add one little thing. Okay. That's the thing about intention. Ṣẹ́rí tí èèyàn bá ti ní intention, ó máa ń fúnyàn ní a kind of energy láti mọ bí èèyàn ṣe fẹ́ make arrangement, bí èèyàn ṣe fẹ́ organize and all of that. So earlier on, mo sọ pé káwo lesson yẹn as a blessing. So bóyá àwọn kan lè máa gbọ́ wa báyà, wọ́n lè gbọ́ wa later. Maybe we should consider next time around re-energize the movement. Some units do not have to be so close to the leadership. In such a way, we might adopt some of them. I'll say some of them.
come on as hound dogs or come on as sycophants in such a, because in Koto I had the opportunity, the pleasure making Queen Latiwa at the heart of it, trying to get people to do things in a particular way. So as Uma kind of firm foundation work, politically, socially, and even economically, but we just didn't understand it. But if I were in that position to get money, power and Lati change or photo today, I probably would have separated those sets of people and had my own kind of media group to just be whatever needs to be said, can't invite them, but don't put them as part of the operational structure. And if it's a mistake, yes, 1 year, I don't need that one file. I mean, T1 presents that, or could you put see any form of discipline in your gongon ni kuku. So in bed, lastly, so the actual kind of will lastly she writes by the struggle. Hey, it be what you can do that day, and bó ṣe ń lọ àwọn nǹkan tí ó ń jáde lẹ́nu ẹlòmíì, àwọn irọ́, àwọn ọ̀rọ̀kùgbákùgbé is so unnecessary, but nobody's. I even at a try láti gbé our professional journalists wá láti máa spend 1 hour láti fi direct wá. Èmi ò ń ṣe sọ̀rọ̀. It's not natural for me láti máa gbójú jáde kí n máa sọ̀rọ̀. So about natural uncle. Natural, sir. Hello. But you do so well. The problem is woman needs this little bit of anger in me because more seriousness the issue here. So woman last bite tongue me. So it's not me. It make in continue bad like to try to arrange me. Can one in back come share research, come share everything to manage last share from the administrative point of view. But I don't know how I want you understand okay but unfortunately, anyway, long and short, Tabani intention, Tabani will last organize. We need to put back to it. Ìyálóde, ìbéèrè. Ṣé Ní professor ni. Ẹjọ́ ẹ má bínú, ṣé ẹ fẹ́ kó lórí topic yẹn torí mo fẹ́ add nǹkan kékeré sí. Okay, sir, ẹ má pẹ́ torí àsìkò ni mò ń wò. Ó kó ìbéèrè kan tó bá fi máa fi ká apá ẹ̀ lẹ̀. Ìbéèrè náà dẹ̀ ni ìmọ̀ràn yín lórí gbogbo àwọn nǹkan tá a ti sọ yìí fún àwọn ọmọ káàárọ̀ oòjíire. Tó bá ṣe ń pa addition tẹ́ fẹ́ fún Àmọ̀tẹ́kùn yẹn, kẹ́kún fún wa ní ìmọ̀ràn yín sí. Ẹ ṣeun. Ẹ máa lọ according to the norm. No, ẹ go ahead, sir. Ẹ ṣeun. Nípa ọ̀rọ̀ àwọn onísọ̀rọ̀sọ̀rọ̀ tá a wí. Àwọn nǹkan kan wà tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ìlú. Ọ̀nà méjì làwọn èèyàn máa ń gbà react. Instinct ni pé wọ́n react by instinct. Another one after instinct, that was be stimulus SR ni, ní ti instinct yẹn. AKG ní ti when you react by reasoning, òun ló ń jẹ́ struggle. Struggle yẹn, it takes a process and the environment and the history. Education, ó yàtọ̀ inú struggle let máa find the ideology tó máa guide the process tẹ́ fi máa solve nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Irú èyí tó ṣẹlẹ̀ sí wa yìí nsìn
Nigeria has struggled for independence in per se. Go mass protests in Kankan, like we had in Mozambique and other nations, even in Ghana. So the ètò kan wá yìí gẹ́gẹ́ bí àwa àti the process àti the level káwa organized enough to be able to say this is the path we follow. Maybe eventually the struggle will mature. See àwọn sọ̀rọ̀ wa tó máa guide wọn. Because I'm a trained journalist. Rules and engagements, that's little to do. But because if you want to practice your journalism, depending on the employer, follow ideology and philosophy of the report and the audience report to. So at the level eventually we will go to it. So nípa ti general advice observation mi sí nípa ọ̀rọ̀ Ijangbara wa situation Ijangbara wa ni wípé Yorùbá ò tí wà níbi tó yẹ kó wà gẹ́gẹ́ torí pé nígbà tó bá sàn fún Yorùbá tó lè ṣẹni bí ẹ̀yà míì tó jẹ́ pé as a free person tó jẹ́ pé tó bá sọ pé Yorùbá you have a location, you don't have to go through a gateway for a Yoruba person nation to find itself on the map of humanity anywhere. Let's say all over a proxy under the British or under Nigerian cohort. Then at Ijangbara nìyẹn, ṣùgbọ́n àti ìsìn kò jẹ́ nǹkan tí mo sọ. Ẹ ṣeun. Ẹ ṣé sà. Ìyálóde, kí ni ìmọ̀ràn yín fún wa lórí ọ̀rọ̀ tá a sọ so far? Ìmọ̀ràn mi ni pé tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi wọ́n ní tí èèyàn ò bá ṣubú kò kí ń mọ ẹrù dì. Now Ijangbara yìí á ti ṣubú díẹ̀, so ó yẹ kí gbogbo wa ká dẹ̀ mọ ẹrù wa tò, ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ká ṣe nǹkan tó tọ́ tó yẹ. Unfortunately, àwọn èèyàn kan nínú wa, àwọn tá a pè ní olórí, àwọn tá a fi pé wọ́n máa ràn wá lọ́wọ́, wọ́n ti já wa kulẹ̀ lórí owó. So àwọn nǹkan tó ba wọ́n ní nǹkan tó ba àjà òjè apá ẹ̀kan àbóyé aṣápá ẹ̀kan náà ló gùn ju ìkan lọ. Ìyẹn kó tún jẹ́ tàwọn àgbà. So ìyẹn ti jẹ́ kí Ijangbara yìí kó fẹ́ dà sínú odò bẹ̀tẹ̀ Ọlọ́run sì bá wa gbé dúró tí ò tí ì sínkì tán. So ìmọ̀ràn tèmi ni pé gbogbo àwọn tó ń ṣe ní òtítọ́ àti lódodo tán finú kan ṣe tí wọn ò ṣe tìtorí àjẹbánu tán fẹ́ jẹ, àsìkò ní láti kí gbogbo wa dìde ká ṣe dáadáa, ká mọ̀ pé ẹni tó bá fi òkùnkùn jalè tọ́ba yóò bá rí ọ̀tọ̀run ń wò. Òjìji gbogbo wa dẹ̀ ń tẹ̀lé wa lẹ́yìn. Àwọn tó ń fọn fèrè Yorùbá nation tó dẹ̀ mọ nǹkan tó ń ta sí pé wọ́n far from Yorùbá nation. Now àwọn tó fẹ́ kó wọlé wọ́n ti wọlé ńsìn, inú wa dẹ̀ dùn náà pé ọmọ wa ló wà ń bẹ̀. Now Ijangbara ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kán torí Ọlọ́run owó tán ti gbà yẹn náà kán lọ máa ná. Back to àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Yẹ mọ̀ pé this topic was on sometimes ago tá a sọ nípẹ̀. Ṣé yẹ mọ̀ pé in every professional policy wà ń bẹ̀, do and don't wà ń bẹ̀. Bẹ́ẹ̀ tí ní títí ọ̀dọ̀ wọn tá lẹ fẹ́ bá sọ̀rọ̀ pé kó má sọ kí ni tó máa sọ fún yín pé ṣé ẹ̀yin lẹ ra dátà fún mi ni? Ṣé irú àwọn yẹn lẹ fẹ́ fún ní rules and regulations? Ẹlòmíì tó kàn ní opportunity bóyá èèyàn kan ó sọ̀rọ̀ lórí program kan, wọ́n sẹ́ndì owó sí, ó lọ ra fóònù,
ó bẹ̀rẹ̀ sí ní jàǹbálà ẹnu ṣé ìyẹn lẹ máa fún ní rules and regulation so ó rà pé mi ò rò pé àwọn yẹn máa stop because the more money the more rubbish talk they talk the more ni àwọn bíi tiwọn náà máa wò wọ́n ibi tó ti ń make owó wọn nìyẹn so mi ò rò pé ó lè possible kan fún wọn ní ẹni legal pé báyìí ni kẹ̀sì ṣe báyìí ni kẹ̀sì máa ṣe bẹ́ẹ̀ tí tá a bá wá gba Yorùbá nation àwọn náà á mọ̀ pé àwọ̀ tán fà títí tí ò já òun náà pè ní normal because nígbà tí ọba ti fojú balẹ̀ ẹjọ́ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta oníkálukú aṣọ́tọ̀ pẹ̀lú ẹ̀. So for now ká máa kí gbogbo wa ká jọ àwọn tó ń ṣe ní òtítọ́ tán fẹ́ ká kúrò lóko ẹrú tán fẹ́ kí àwọn ọmọ wa kán gbádùn àwọn ọmọ Dubai wo lẹ rí ní London tó wá ṣiṣẹ́ ìgbálẹ̀ kò sí ọmọ Saudi Arabia wo lẹ rí níbi tó wá ń ṣe mini cab àbó wá ń fọ̀dí ìyá arúgbó kan àárí because wọ́n létò wọn ní gbogbo ẹ̀ táwa náà bá lè ṣe débi bẹ́ẹ̀ yẹn káwa náà rí ilẹ̀ títí wa gbà nǹkan táwa ò ní tán ní ló pọ̀ àwa ní gbogbo nǹkan tọ́lọ́run lè fi kẹ́yàn láyé so ìmọ̀ràn mi ni pé ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá wa ẹ má jẹ́ kó sún yín ẹ má jẹ́ kó rẹ̀ yín àsìkò tá a nídìí yín lélẹ̀ ẹ̀yin bàbá dáadáa ẹ̀yin ìyá dáadáa ẹ jọ̀ọ́ ẹ̀yin the so-called bloggers and journalists ẹ̀yin náà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣe nǹkan tẹ́ fi mọ̀ pé ọjọ́ ọ̀la ìtàn yín náà ẹ máa kọ kẹ́ ẹ kọ story yín sílẹ̀ torí à ń ka story Abacha ṣe à ń kọ ti Babangida à ń ka ti Izeribe gbogbo wọn là ń ka story wọn ẹ̀yin náà ẹ kọ story tó dáa lẹ́dọ̀mọ yín ẹ ṣe. ẹ ṣe ìyálóde Dr. Yefule kí ni parting shot yín fún wa. Well, olóòtú gbogbo nǹkan tá à ń ṣe so far gbogbo nǹkan tá à ń ṣe so far a lè ṣe outside the scheme of our capability. Lágbára Ọlọ́run we will continue to be more capable. We'll learn from our past mistakes. Yeah. And for the vast majority of our people, sùúrù tó jẹ́ bàbá ìwà olówó important ká ní sùúrù kì í ṣe pé ká ní sùúrù ká jókòó ká má ṣe nǹkan kan o bẹ́ẹ̀ ẹ jẹ́ a ní sùúrù pẹ̀lú ara wa. The outcome. Kí lẹ pé? Mo ní ká ní sùúrù pẹ̀lú outcome. Absolutely, ẹ ṣe gan alàgbà. So ọmọ wa ló wà níbẹ̀, there's no doubt. We have to find a way. Mi mọ bá má ti ṣe yẹn. Our ultimate interest is recognized and we're helped to achieve our aim. No ṣe 1 month. For the past 2 weeks, he has done wonderfully well. We are not expecting him to do our bidding within a month, within 4 years, even maybe not even within 8 years. But eventually, when he's no longer there, we need to keeping on towards our ultimate aim of getting our own nation. Thank you, sir. Mrs. Popola, can you parting shot in for? Ṣé gan ni so parting shot tèmi ni pé màá fẹ́ kí gbogbo wa rántí pé ibi tá ti ń bọ̀ ó dàbẹ̀ ni pé ó jìnnà ṣùgbọ́n kò jìnnà and nǹkan tá dẹ̀ ti ṣe in the past 2 or 3 years has gone a long way as well. So ó yẹ ká reflect and congratulate each other, although we've only done maybe even 1% of what we need to do. But nevertheless, it's progress. So we must remember that. Because àwọn èèyàn wá ti bẹ̀rẹ̀ sí ní jí nísìn, even though wọ́n ṣì ń wo pé Nàìjíríà ní politics ní nǹkan kan, but wọ́n ti ń jí sí kí I mean pé Yorùbá, who are we? Ó ti ignite, in my view, ó ti ignite the love of Yoruba land again. Tó jẹ́ pé
ìgbà kan ó jọ pé kò sí bẹ́ẹ̀ mọ́, you know, ó ti ignite àwọn èèyàn ń sọ ń sìn pé Yorùbá ni mí rather than Nigerian ni mí, wọ́n á sọ pé Yorùbá ni mí tí mò ń gbé Nàìjíríà. So that in itself is progress. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní question why tí nǹkan ò dá fún wọn láti ìgbà tá ti wà ní Nàìjíríà, kí ló fà á, kí ni nǹkan náà tó jẹ́ pé kò jẹ́ ká ní ìlọsíwájú. Gbogbo owó tán sọ pé a ní ní South West níbo ló wà. So the right questions are starting to come across from our own people gangan fúnra wọn. Tẹ́ bá listen sí àwọn programs lórí YouTube of different stations in Nigeria, they are asking questions, legitimate questions now, only because of the work that all of us have done, not to bring that awareness. So we shouldn't look as if we haven't done anything. We've done quite a lot, but we still have a lot to do. So that love of our nation, Yoruba nation, and the love of each other, knowing that we're from one tribe, one people, that love should be the thing that binds all of us. Tabani love, nobody can come between us and say, tani, kilejamo or anything like that. Because we'll be able to stand up for each other, as we're all standing up for Tinubu now, saying, yes, Omowani, Oche, Dada, Koko. That love should continue to bind all of us to do the right thing for our nation, Yoruba nation, and our people, our children and grandchildren and unborn generations coming behind us. Because this is going to be a long, long game. We must understand that. Overnight. However, Omowotowa and Bensin can set the foundation now. This is the opportunity to set that foundation so that whoever is coming next would not just say, who are you all? We're indivisible Nigeria. Kilonjebe. So this is the time we're pleading for President Tinubu kó rántí ọmọ tí òun ṣe tó wá láti Yorùbá land. Because nǹkan tó máa ń sọ fún wa nìyẹn. Ìgbà tá bá kúrò ní Nàìjíríà, tá travel abroad, wọ́n á ní rántí ọmọ tí wọ́n ṣe, which means má lọ ṣe nǹkan tó máa dójú ti àwọn èèyàn ẹ níbi tó wà. So nǹkan tí màá sọ nìyẹn. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa fún àkókò tí ẹ lò pẹ̀lú wa. Torí pé àkókò ti lọ, mo fẹ́ pe olóòtú Mr. Pata kí wọ́n take over láti pe ẹni tí wọ́n máa ṣe question and answer fún wa. So mi ò ní lè ṣe round up lórí gbogbo nǹkan tá a ti sọ látẹ̀ẹ̀kan torí àkókò wa. Ẹ ṣé gan. Mrs. Pata. Ẹ ṣé gan ni Barrister Odùmọ́sù, ẹ kú ohùn látẹ̀ẹ̀kan, iṣẹ́ gidi lẹ ṣe. Àwọn bàbá mi màmá mi náà tí wọ́n dẹ̀ bá wa yànnàná ọ̀rọ̀. This is a great platform láti wá kẹ́kọ̀ọ́. I'm glad I'm part of it. Gbogbo ọgbọ́n àti ìmọ̀ táwọn bàbá wa fi ń bọ́ wa léni is not something that should be missed. Ẹ ṣé gan ni, àgbà jẹ́ yín dà o, gbogbo ẹ̀yin bàbá mi, Professor Ògèdèngbé, bàbá mi Adéníran Adébóyè, bàbá wa Oyèfúlẹ̀, dókítà ọpọlọ, brother mi Àmọ̀tẹ́kùn, ẹ kú ọjọ́ mẹ́ta. Tàtún ni mi ò tí pé comrade Ìyálóde, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun. Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. À ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí Barrister ṣe sọ wípé àkókò ti lọ, bẹ́ẹ̀ ni. Nítorí abala tí a wà yìí, abala ìbéèrè àti ìdáhùn fún àwọn tó jẹ́ pé wọ́n ti ń darapọ̀ mọ́ wa láti ìgbà pípẹ́ wá, wọ́n mọ̀ wípé àsìkò yìí ni a lè nawọ́ sókè. Ọwọ́ ẹ̀rọ náà sì ni, kì í ṣe ọwọ́ ti ara wa, kọ́wọ́ má bàa ru wá nítorí a ò mọ àwọn mélòó tó máa fẹ́ béèrè. Ṣùgbọ́n torí àkókò wa máa ń sọ pé 20 ìbéèrè la máa fààyè gbà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó má tó 20, ṣùgbọ́n a fẹ́ kó jẹ́ ìṣẹ́jú kan fún ẹnì kọ̀ọ̀kan. Bó bá ní 2 mẹ́ta pàápọ̀ kó di ẹyọ kan, torí a fẹ́ gbára wa ní àkókò ju bó ṣe yẹ lọ.
báwọn olóyìnbó ṣe máa sọ wọ́n ní the time is fast spent. Tó bá pé àkókò tá a là kalẹ̀ ní ìṣẹ́jú bíi 4 ló kù fún wa pé ká fi kásẹ̀ ètò ńlẹ̀ ká máa lọ lé, ṣùgbọ́n àmọ́ wípé a pẹ́ bẹ̀rẹ̀ nítorí pé àwọn èèyàn wa ò tètè dé, but all the same a ṣì wà mindful of time torí pé gbogbo ala ní nǹkan míì tí a lè fẹ́ máa gbé ṣe. So nítorí náà ká bẹ̀rẹ̀ sí na ọwọ́ ẹ̀rọ. Mo ti rí bàbá mi kan ọmọọba Túnjí Kalẹ̀jayé, wọ́n ti nawọ́ ní tiwọn. Ẹni tó bá tún ní ìbéèrè bóyá yálà lórí àwọn nǹkan tí a gbé yẹ̀wò lónìí ni kò fẹ́ yé wa tó, àbí ìbéèrè kan ṣàwà, ẹ jẹ́ ká béèrè. Bó sì jẹ́ pé nípa àwọn nǹkan tó ti ń wà lọ́kàn wa lórí nǹkan àbí òmíràn lórí ọ̀rọ̀ Ìjàngbara yìí náà ni ẹ jẹ́ ká béèrè. Tí ẹnìkan ò bá mọ̀ ẹnìkejì lè mọ̀, kí a lè yé ara wa, ká lè wà on the same page báwọn òyìnbó ṣe máa ń wí. Òun náà ni. So wọ́n ní bá nímọ̀ràn o, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi ìmọ̀ràn ṣọwọ́ sínú chat box bá ṣe máa ń tẹ̀, ibi tán máa ń tẹ àtẹ̀jíṣẹ́ sí yẹn ní ojú Zoom wa. So àwọn secretariat á máa kà níbẹ̀. Bó bá sì ní ìbéèrè náà tó fẹ́ kà jáde, tó fẹ́ sọ, o lè tẹ̀ síbẹ̀ náà. Àwọn tó ń fojú sí ibẹ̀ wọ́n á rí, wọ́n sì lè dáhùn bí ó ti tọ́ àti bí ó ti yẹ àti bí Elédùà ṣe fún wa ní ọpọlọ láti ṣe bẹ́ẹ̀. So a dúró fún ìgbà díẹ̀. Mo rí pé kò sẹ́ni tó wọná. Àwọn bàbá mi ti ká ọwọ́ sílẹ̀ bóyá by mistake ni àbí wọ́n ti rí ìdáhùn sí tí wọ́n ti wà lójú ọpọ́n láti bẹ̀rẹ̀. wọ́n ti wà ní òkè. Mo rí pọ́wọ́ yẹn ti lọlẹ̀, mo yí sọ bẹ́ẹ̀. Ok, dádì ẹ béèrè ìbéèrè yín ká fi ẹ̀yin ṣíde abala ìbéèrè àti ìdáhùn. Mo kí àwọn alàgbà lórí ìkànnà. Inú mi dùn láti gbọ́ gbogbo àgbékalẹ̀ tí àwọn tí ó ti bá wa sọ̀rọ̀, pàápàá bàbá wa Adébóyè. Kí n kọ́kọ́ fi ìbéèrè mi síwájú wípé ǹjẹ́ a ní àgbékalẹ̀ tí a lè ṣe lórí ìkànnà yìí fún more grassroots awareness fún àwọn èèyàn wa nílé. Èèyàn kan sọ̀rọ̀ wípé ó dàbẹ̀ ní pé a ti ń jí díẹ̀díẹ̀ ni. Bó ṣe ká mi lára tó ń bá wíṣ ká ní ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Grassroots awareness wípé irú ètò tí àwa gbé kalẹ̀ tí a rí àwọn èèyàn tí ń sọ̀rọ̀ lọ́tùn lósì gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, kí ni a ṣe lè jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ nípa eléyìí jù báyìí lọ. Ìjàngbara gẹ́gẹ́ bí mo ṣe rí, ó dàbí ẹni pé àwọn British tó fún wa ní independence, wọ́n gba independence yẹn, wọ́n fún wa ní independence ní Nàìjíríà, wọ́n fi gba Yorùbá nation lọ́wọ́ wa, wọ́n gbé fún àwọn Fúlàní àbí Haúsá ni. Ká ní bàbá wa Awólọ́wọ̀ àti àwọn èèyàn tó bá ṣiṣẹ́, wọ́n nírú awareness ta ní ìgbé àpọn ìbá tún dẹlẹ̀ àbí kó dáa fún wa jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ó dùn mọ́ mi nínú wípé irú ètò báyìí wà, ṣùgbọ́n ọ̀nà jíjìn tí a lè gbé lọ. Dádì, ẹ má bínú dádì, kó má dàbẹ̀ ní pé aṣojú ṣáájú. Olóòtú ṣe máa ń kí n response sí wọn. Respond, sir. Oh, thank you. Dádì, ẹ má bínú bí tá a bá fi sórí àǹtẹ̀bẹ̀ mọ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lot of people may not be happy pé àgbà yín láyè ju ìṣẹ́jú kan lọ nígbà tí olóòtú ti sọ. Tó bá tásìkò, we don't allow for comment. Obviously, what is good for the goose, àwọn èèyàn bínú. But ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè tí ó yẹ pé ó ṣe pàtàkì ni tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó ń dẹ̀ ti béèrè. And àti down question yẹn ní on numerous occasions lórí ìkànnì yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá àṣìṣọ, kò sí ẹnìkan tó lè gba ẹnìkan sílẹ̀. Wà á lè gba ara wa sílẹ̀. Kò sí ẹgbẹ́ kan tó ní anointing, kí n sọ àmì òróró pé òun lòun máa gba àwọn èèyàn sí. A lè wà as instrument
ohun èlò láti help àwọn èèyàn láti gbára wọn sílẹ̀. Nínú orin tí Bob Marley olóògbé ọmọ wa tó sọ̀dọ̀ ẹ̀ sí Jamaica, the track is Redemption Song. Only yourself can liberate yourself, emancipate yourself from mental slavery. And placard alegbe láàrin ọjà ká fáwọn èèyàn ní flyer. We've done all that, but we believe we need to have on mass what do you call it, mass awareness, and láti lọ ìgbèríko títí kíkulé kó gbọ́ kó sọ fún toko. Iṣẹ́ yẹn pọ̀ gan, and before rúkèrúdò yìí, before rúkèrúdò, a mọ àwọn tí a jọ ń bá sọ̀rọ̀. Chekun, Baba Aliyu, products wọn ti ṣe, and other things that we've been mooting. Kò tí dòun ni bọ́n ṣe máa ń sọ, kò tí di kíní. So, but if we can look about, I think 2 months ago, we inaugurated a commission solely for that purpose. Iṣẹ́ yẹn wà, a dẹ̀ believe gẹ́gẹ́ bí àwọn màmá wa Sandra Popola bí ṣe sọ, can do better than we are doing. This is not a case of Oluwa Sope. And it's not about our spirituality, it's not about our religion, but the Bible says faith without work is dead. We believe that. And the same Bible, the Lord has given us the spirit of love, power, and sound mind. If fair hour, we pay, reach out, we can do better than this. And if fair, Lumamua, láti fi owó sílẹ̀ láti jí lọ́gànjọ́ òru ká dá àwọn ìbéèrè tí àwọn ẹ̀yà wa tí wọ́n mọ̀, ká fọwọ́ wọwọ́ lọ́wọ́ fi mọ́, ká rúṣọ mọ́dì, ká rùdì máṣọ, kídì má ti gbófo. Tá bá wo gbé àwọn bàbá wa Awólọ́wọ̀ wọ́n lè ṣe látẹ̀yìn wa tó relevant sí time yẹn torí ìpolówó ọjà ó ní àgúnmu òwò. How can we liberate people who don't even realize they've been deprived? Tom, I mean, our case is more like a case of house slave. You know, and okay. Environment, you can use money, but I want to more better. Only town a yawa call, sweet chariot is coming forth to take us home. So we're going to give power to them. But about sorrow, referendum. Ní ọmọ kan tó ń bá àwọn èèyàn lẹ́rù kò sí bàbá àbí ìyá kan tó wà láyé ni tó lè kó ìran Yorùbá kúrò. Kò sí ẹlẹgbẹ́ mi kan àbábúrò àbáwọn ọmọ wa tó lè kó wọn kúrò. Bọ̀ àgbájọ ọwọ́ la fi ń sọ̀yọ̀, ìgbà ọwọ́ alájọṣe. What we can do is what you mentioned. Programs, oríṣiríṣi, devices. Many of those, because our we did mention, we pray our Kotawa, Kunshi Pashe, Walosi, or Eyin Baba Weni, Aibopa. The beauty and the things we need to use to liberate our people are already around us. We just need to put it together. We will. There's a scripture, sir. The Bible says, in the days of his power, his people will be willing. Are we willing? Tí ìran Yorùbá bá ṣe tán, ipe yes, kò ṣe pé ẹnìkan gbé sọ́tún, ẹnìkan gbé sósì, or ìmọ̀tara ẹni nìkan, èmi ni mo gbọ́dọ̀ ṣe. I shouldn't have problems standing beside Dumusu if he's talking. If Mrs. Akpata is talking, or Moteku is talking, we all are different. We're peculiar. We're unique. It's not competition. So, gbogbo àwọn kan tá ti experience yẹn, camp eléyìí, eléyìí sọ pé referendum gbọ́dọ̀ wà, eléyìí ni kò ní sí. Gbọ́dọ̀ máa ìlú àbẹ̀tẹ̀ nìyẹn. Kò yẹ ká lù, ó yẹ ká jókòó ní pé ó yá
ẹ jẹ́ kí n gbọ́ ṣèbí kan tó ń pè ní agbọ̀rọ̀dùn nìyẹn tó bá jẹ́ referendum ní báwo ló tiẹ̀ ṣe ń ṣiṣẹ́ náà because àbèrè ọ̀rọ̀ ara wa á tún wá find ara láti máa defend ara wa. Referendum gives power to the people. If truly Nigeria is a democratic government, we should not be afraid of the people. The people will decide whether they want to leave or remain. All we ask is a ground that will give us such privilege. So, Tomade Seye, ibi tí irú instrument jẹ́ ìsọ yẹn tó bá ti wà fún wa, the leave will have the day because we will have done our own work. Yorùbá dẹ̀ ní àtòkèrè báyìí lolójúkòrò ló ti ń mú ẹkún sùn. So since that mọ̀ pé a fẹ́ kí ẹ̀yà wa kó dá dúró ni ká gba òmìnira ibi tá a ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ìran ó wà òkè, but iṣẹ́ náà wà òkè. A lè jó nígbàgbọ́. There's a difference between a school teacher and university lecturer. Ó yàtọ̀. So ibi tí ó yẹ kí n bá ti gbọ́ àwọn bàbá Adéníran pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀, ó yẹ kí n gbọ́ wọn. Pé dáàdì nígbà àwọn nǹkan tẹ̀sí express Professor Gidigbo yẹ sọ fún mi. But the least of us should not be seen to be representing the best and the brightest that we have in Yoruba nation. It's very, very important. Wípé tẹ́nìkan bá gbèsè síwájú, ká mọ̀ wípé ó represent wa ni because ẹ̀yin bàbá wa lè sọ pé ẹnìkan kì í jẹ́ àwádé. Àwádé. Igi kan dẹ̀ ń dá igbó ṣe. So ìyan wa ó ti di àtúngó, ọkà wa ó di àtúnrò. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ń wo bá a ṣe lè ṣe àwọn nǹkan tá máa fi la àwọn èèyàn wa lọ́yẹ̀. Àwọn ìgbìmọ̀ yẹn lágbára Ọlọ́run kó lọ fún wọn ní okun àti gbogbo ìmísí tó máa ní láti put it together. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ mo rí wípé ẹ̀yin bàbá máa ń ní odò tó ṣojú ẹni kú ṣú òkùnkùn ẹ̀ kì í róni lójú. Remember, we were part of that. Vice President, myself, and a few others on this platform. Professor Anthony Killer had representatives from each Yoruba local government. Nígbà yẹn, tí wọ́n kó gbogbo àwọn ọmọ yẹn wá, tó lè bẹ̀rẹ̀, they started working on their minds. So most of the things that have been done before, we can revisit them, cartoon appraise and go back to the grassroots. Ká lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Tá a bá ti ṣe yẹn lágbára Ọlọ́run wá fún wa ní ohun tá à ń fẹ́. Thank you very much and God bless you, sir. Thank you. Hello, sir. Yes, sir. Dádì mi Kalejaye, mo lérò pé àlàyé yẹn ṣe díẹ̀ sà. Láti dáhùn. All right. Thank you very much, sir. Mo rí ọwọ́ mìíràn ọwọ́ bàbá wa arákùnrin wa Sam Ọláolú. Ẹ gbóhùn sáfẹ́fẹ́ o. Ẹ̀yin bàbá wa ìyá wa mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín. But màá form question yẹn pẹ̀lú nǹkan kan tí most of us wá mọ̀ nípa Boy Scouts. Boy Scouts, most of wọn ní prepare. Now, another thing tí màá fi kún, màá ní expect the unexpected, trust no one. And the third one, which is sacro beginning. But ibi tí mò ń lọ ní wípé ní 1970 or 1966 pàápàá, kò sẹ́nìbọ̀dì tí wọ́n announce fún ọmọ Yorùbá pé a máa take over government àdèmọ̀ àbúlọ́dì pẹ̀lú ẹ̀. Ìtàn káfí ṣe counter, kò sẹ́nìbọ̀dì tó à ń gbàdúrà pé èmi ò gbàdúrà 8 years fẹ́nì kankan success Yorùbá nation lè mú wà after. But kí ni confidence yín at this stage wípé ní the kind of violent disruption tó jẹ́ pé it's become more or less a culture in the very little time that we were together. But ṣe ní confidence wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ so that a lè rest on our laurels wípé when we're ready we'll fight for Yoruba nation. Need láti prepare. Need láti kí ni confidence with what we have at the moment. Thank you very much. I think I'm not a prophet of doom, but I know a lot of people
Yoruba will say, Arijeni Nidi Madaruniwon. There will be violence. Not because I have a foreknowledge of that. Because Tiobasi, one the reject. We have the benefit of insight. So we're able to predict what may happen in the future. Miyeti Allah is still very intact. Right? I want daron at a point, more quiet. Any Tiobaro Bata, Tori Burora AK-47, AK-45, how you follow and need it. But then they will encourage those people to do that, even in from the government of the day in Nigeria to bully us. And the government will respond. We've seen during the administration of Yar'Adua, what happened in Niger Delta. When they could not get their legitimate expectation, they resorted to that. Commission. Okay, some of them were sent abroad. Gains. But is Niger Delta better today? So what will happen tomorrow? Like you rightly said, we need to be able to look at those three things. Are they ready? Yoruba. Our security in Yoruba land is not something that we should take for granted. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú agbèfọ́ba tí wọ́n dẹ̀ wà recognized tán lè gbogbo àwọn èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn láàrin àdúgbò landlord ará àdúgbò, we need to be able to let them know that it is not over until we reach Yoruba land, and wọ́n dẹ̀ lè dáàbò bora wọn. Ní rédíò OYO those days, nǹkan kan tí wọ́n máa fi ń kéde wọ́n ní tẹ́ bá fẹ́ sùn alẹ́ ẹ̀tọ́nà ilé kẹsì tó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ẹ rántí dúkìá o ká má bàa fara wà lé olè lọ́wọ́. Ìran Yorùbá olè ara olè ẹ̀mí olè tó tún gbé nǹkan èèyàn ohun ogún ìbílẹ̀ wa our ancestral homeland kò ní jà wá o, but nǹkan tá a máa ń sọ at some stage in this self-determination agitation is Yorùbá jí má sùn. Yorùbá jí má sùn, a gbọ́dọ̀ sùn. So what you ask is a valid question. We cannot. The past and the recent history informed us that violence may erupt in the future. Yeah, I don't know what that is. I will check on. I can't see you, brother. Hello, hello. You're muted. You're muted. You are muted. Yeah. Mi bá máa di bàbá Adébóyè àti bàbá Ògèdè àti bàbá Oyèkúnlẹ̀ ọkàn fún wa ní. Okay, you want them to respond to that? Okay, let me bring in. Let me bring. Which one of them do you want? We can bring the. Will pick your twice. Yeah, awala shama kwe moderator awala ma I spot what is spotlight and just pick one. Oh, Oyèkúnlẹ̀. Okay, Babo Oyèkúnlẹ̀. Dr. Oyèkúnlẹ̀. Dr. Oyèkúnlẹ̀, are you there, sir? Jẹ́ má bínú o. Okay, sir. Mo take a 20-second break láti gbé ọmọ mi lọ jáde lọ ni o, but I'm on the phone. Okay. Now, Àmọ̀tẹ́kùn ẹ jọ̀ọ́, briefly ask me that same question again. The same question. Only can be low and again. You're muted. You're muted. Sorry, mo bẹ̀rẹ̀ pẹ̀lú pé Boy Scout motto be prepared. Mo dey try láti delve into history of Nigeria in terms of coup d'etat. Wọ́n sọ fún wa kó tó di pé wọ́n ṣe 66 àtẹlé tí wọ́n fi follow it up as counter coup. Wọ́n sọ fún wa gbogbo every other
tó ṣe tó fi yọ civilian government. Kí ni confidence ní wípé 4 years term máa pé or 8 years for that matter máa pé? Why should we rest on our laurels? So yẹ pé a lè wà prepared fún anything in terms of the expected. Ebola wa in such a way we are ready to pounce if we have the situation. Eshegoni, that's a very, very good question. Your concern is exactly my own concern. Mani guarantee konkorara. Ṣùgbọ́n ojú náà ni pé alákàn fi ń ṣọ́rí. Ní ìgbà tó ń gbé gbogbo ẹ̀ gba àárín wa kọjá, gba ẹ̀yìn wa kọjá. We were all youths then, and we did not know what was going on. But we are no longer youths, so we have to be exceedingly careful. Fortunately, Inwito Wambensi was a youth then, and he is no longer a youth right now. So we have to be hopeful. Ní pé àwọn scoundrels wọn ní usurp nǹkan tó wà in place right now. I praise your Ọlọ́run Elédùmarè pé kó jọ̀ọ́ jẹ́ kí 4 years máa ní pé tó bá fẹ́ 6 8 years in the process easy for us to achieve our own aim. Now, while it's in power, also be able to achieve. Olutu, I hope I've not lost you. Okay. Yeah, more Wambi. Okay. Ṣé ẹ gbọ́ mi dáadáa? Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín. Okay, all right. Yeah. Mo ti gúnlẹ̀ o. Oh, okay. Mo fẹ́ bi Mr. Sam Olaolu. Ṣé ẹ ti wà satisfied? Àbí ẹ fẹ́ kí bàbá wa mìíràn tún sọ sí ìbéèrè yín yẹn? Mi ò wà satisfied rárá o. Ẹ fún mi Yorùbá nation. Ẹ bá ti fún mi ní ẹ̀ máa wà satisfied. Bàbàdébàdé. Mr. Moteku, you are in very, very good company. Oh, you are in good company. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni kọ́fẹ́mi náà Yorùbá nation báyìí ni àdàbí ní bó ṣe rí lára gbogbo àwa tá a jókòó síbí lónìí nìyẹn. Àwọn tó fẹ́ lọ lé ìpàdé lọ, àwọn tó fẹ́ ṣe oríṣiríṣi but gbogbo ẹ̀ wà lọ́wọ́ Elédùà. So mi ò rí ọwọ́ mìíràn mọ́ pé wọ́n fẹ́ béèrè ìbéèrè. So ká gbà wípé ṣé mo lè dá sí? Gbóhùn dádì Adéníran. Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé púpọ̀. Mo gbọ́dọ̀ lọ kúrò níbí láìpẹ́ kí n lọ ṣe nǹkan míì, so inú mi dùn pé fún mi láàyè láti sọ ìwọ̀nba tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú méjì àbí kan. Number 1, kò sí assurance pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀la. Kò sẹ́ni tó fi lọ̀ wá pé lọ́tún la máa ṣe coup d'etat o àbí ní jọ́mẹ̀rin òní a máa pa Abíọ́lá. So kò sí assurance kankan ju pé káwa ó múra lẹ̀ fún any eventuality. Ṣé ń gbọ́ mi o? Now, kí ni mo mean by any eventuality? Mi ò mọ gbogbo ẹni tó ń fetí sí nǹkan tí mo sọ yìí, but màá sọ. Washington DC àti Maryland níbí láti dá ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá sílẹ̀. Nú àwọn tá a jọ ń ṣe nígbà yẹn, ìkan ti dààrẹ Nàìjíríà nísìn. Àwọn yòókù bíi General Akínrìnàdé, Igbawo, Ìkòkò Bàbá Sásùn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti wà láyé ara wọn. Ọgbọ́n tá a kọ́ ńgbà yẹn àti tá a kọ́ ó wà lára wọn di sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
ipò tá a wà 1993 kọ́ la wà nísìnyí o. This is George. A ti fi 30 years of wisdom a ti fi kún 1993. So ẹ má jẹ́ ká fòyà ṣùgbọ́n ó yẹ ká gbáradì. Ààrẹ Tinubu a gbọ́dọ̀ dí lọ́wọ́. Kì í ṣe pé gbogbo èèyàn tí ó jẹ́ Yorùbá ló wà lẹ́yìn rẹ̀ o, ṣùgbọ́n Yorùbá ò gbọ́dọ̀ dí lọ́wọ́ torí ẹni tó bá ní kí là á ṣe òun là á ṣe é hàn. Bó ṣe débi tó dé lónìí ọ̀nà tó gbà débẹ̀ kì í ṣe gbogbo wa la sọ pé ọ̀nà yẹn gbọ́nà ní àmọ̀nà. But you can't quarrel with success. Ó ti gba presidency yẹn whichever way you interpret it. Now, ó dẹ̀ wà nínú àwọn tá a jọ jókòó sọ pé no, ipò tí Yorùbá wà ò tẹ́ wa lọ́rùn rárá. Òun wọn ni wọ́n jọ ń champion. Gbogbo wa la jọ ń champion fún Abiola ní mandate ẹ̀. We can't forget that. Kò lè sọ pé òun mọ nǹkan tó ń ta wá lára bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So let's not stand in his way. Let's give him our prayerful support at the minimum. Ṣé ń gbọ́ mi? Ìyẹn ò sọ pé ká má wá. You can jog and chew gum at the same time. Ọ̀rọ̀ protection lẹ Yorùbá. It's not nearly as impossible as it looks. Ẹ bá ló wà impossible ẹ wò báwọn dà ọmọ ṣe protect ọmọ ìtìjẹ. Anyway, so ẹ jẹ́ ká múra lẹ̀ pé ìṣekúṣe táwọn ẹlòmíì fẹ́ ṣe lọ́dọ̀ wa ò ní bá wa lábo mọ́ láéláé. Ẹni orí ó wà lórí oyè Nàìjíríà ìlòkulò táwọn èèyàn fẹ́ lò wá kò ní bá wa lábo mọ́ láéláé. Ẹ bá dẹ̀ wo ìwé orin àwọn onígbàgbọ́ ó ní Christian má ti wá sí mi. Bó báńgẹ́lì rẹ ṣe wí pé láàrin ọ̀tá ló wà. Wọ́n á ṣọ́ra. Tí wọ́n bá yọ Christian kúrò bẹ́ẹ̀ tí wọ́n gbé Yorùbá sí is fantastic. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé kò sí nǹkan tá a fẹ́ ṣe ní òdodo tá ò lè ṣe. Ṣùgbọ́n àlejò kò ká káwọ́ pọ̀n ká sọ pé kíní ẹ Ọlọ́run á ṣe tiẹ̀ nonsense gbà nìyẹn jọ̀wọ́ lọ́lọ́ bọ́ọ̀lẹ̀ tó ń ṣe kan ní. We must not convert our faith to foolishness. Kò sí, there is no people on our planet. There is no people on our planet. Tí ṣe pé wọ́n jàjàgbara láti gbara wọn lẹ̀ ni. So ẹ jẹ́ káwa náà ready láti ṣe tiwa bẹ́ẹ̀. Kọ́lọ́run fún wa ṣe. But let's support, at least let's not oppose the new government because the party that is heading it was part of our thinking, our aspirations over the last 30 years. Whichever way he got where he is, whatever wisdom he took in there is not divorced from the experiences that we all shared since 1993. So, kí ló tún kù tí mo fẹ́ sọ yìí? Ó tán. I'm not ẹnìkan béèrè lọ́wọ́ mi jẹ́ oní oníṣẹ́ Ìjàngbara ti wá tán. Kò tán rárá. Àìsè bẹ̀rẹ̀ ni. In fact, bàbá kan Akíkùgbé tó kọ̀wé 100 years war in Yoruba land. Ó wá parí ìwé yẹn pẹ̀lú orin tí wọ́n kọ nígbà tí wọ́n sign treaty ní Kiriji war. Orin wo ni wọ́n kọ nígbà tí wọ́n sign Kiriji treaty? Ó lọ báyìí wípé a ó máa ṣọ̀rẹ́ ara wa ni o. A ó máa ṣọ̀rẹ́ ara wa ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. A ó yẹ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ìrí tẹ̀ ń bojú jẹ́ o. A ó máa ṣọ̀rẹ́ ara wa ni. Yorùbá gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ṣọ̀rẹ́ ara wọn. Pé ẹnìkan wá jẹ ara rẹ̀ nísìnyí. Ọ̀nà kan láàlẹ̀ tá a rò pé láàlẹ̀ tá a lè lò. A ṣọ̀rẹ́ ara wa. Àwa kọ́ la máa dí ọ̀nà yẹn.
ṣùgbọ́n abẹ́rẹ́ ọlọ kọ́nu oko tó dí ọwọ́ wa ní gbogbo ẹ̀ wà ẹ ṣe púpọ̀ ó dìgbà kan. ẹ ṣeun dádì àgbájẹ yín dà ọ ẹ pẹ́ fún wa ètò tí ń parí náà nìyẹn so mo máa pe barrister Ògèdèngbé wọ́n ní ẹni ọ̀rọ̀ ṣókí tẹ́ fẹ́ sọ then tẹ́ bá ti ṣe yẹn tán kẹ́ kúkú bá wa ṣe vote of thanks so to end the meeting. Thank you very much, Mrs. Apata. Baba wa Professor Adeboye, thank you very much also. Tó jọ́ mẹ́ta tẹ́tí wá sórí ìkànnì wa bàbá. But nǹkan tẹ́ ẹ sọ ó yé wa torí Yorùbá ní lówelówe lálùlù àgídìgbò ọlọ́gbọ́n àjò àwọn àmọ̀dé tó tó ṣe béèrè sí ẹ̀yin bàbá wa àti màmá wa ẹ tún ní kankankan làárọ̀ fàdìtì ó yé wa. In the spirit of good sportsmanship, when two boxers from two different camps come back train, come back Baramoja, èyí tó lose yẹn àbí èyí tó win, I'll walk across to the other side of the ring. Òun pẹ̀lú ẹni tó ṣe defeat wọn á hug ara wọn. Ìyẹn mi pé bóyá kò ní sí rematch, but they're so honorable and they do so in the sense that they consider that àwọn èèyàn ń wò wọ́n àwòkọ́ṣe ni wọ́n fún àwọn ọmọ tó jẹ́ pé boxing làwọn náà fẹ́ yàn láàyò. Analogy yẹn show pé tá bá ń sọ̀rọ̀ ọmọlúwàbí, we are self-determined organization and Yoruba self-determination activists. We would rather none of us, nobody from Yoruba nation be part of the Nigerian democratic settings. But Ochishele, our elder Nile Yoruba, he will be my big brother, is now the president of Nigeria. Although I personally I differ from his party. But Yoruba issue you man feel when boy and nǹkan tó wà stake nísìn fún gbogbo ọmọ Yorùbá tọ́lọ́run bá fún ní oore ọ̀fẹ́ ọgbọ́n ìmọ̀ àti òye ní orúkọ Yorùbá wa. Orúkọ tó bá ní àwọn olùkọ́kọ́ ṣe kù ní Nàìjíríà wọ́n ní àwọn Ìgbò ni. Tó bá ní àwọn olóṣè civil war wọ́n ní àwọn Ìgbò ni. Unitary system can't complain wọ́n láwọn Ìgbò ni. Tó bá sọ pé who are those playing the victims? People know how they will answer. A fẹ́ kọ ìtàn burúkú sílẹ̀ fún ìran wa. We may disagree, but Yorùbá ní ilé ẹni láti ń jẹ kòtẹ́lẹ̀ onídodo. Bàbá wa bẹ́ẹ̀ ṣe kọ́ wa tá a dẹ̀ mọ̀ tá a ṣe ń tọ́ torí wọ́n ní tá a bá pa ṣe là á tọ́. Àgbà onítọ́ lórílẹ̀ once is in power in Nigeria, we will disagree with him. Yeah. There will be opinions, but gẹ́gẹ́ bá ṣe rí táwọn bàbá wa ń ṣe nǹkan. Tẹ́ bá ń lo àwọn language òkú òru. Torí Yorùbá ní, ẹ̀yin bàbá wa ní, a máa ń lé ọ̀rọ̀ lọ́tán ká tó fi àbọ̀ bá dìyẹ ni. A ní fọ gbogbo aṣọ wa ní gbangba. Bẹ́ẹ̀ni. Yóò ní ti ìran Yorùbá. Whatever corrections, whatever rebuke that any of us should get from the appropriate quarter, a rí àwọn èèyàn tó yẹ pé wọ́n á lè tẹ̀ wọ́n létí wípé ẹ wá ó ṣe rí leléyìí o. And example dẹ̀ wà kì í ṣe ti pé the fact pé bóyá wọ́n ti wà lára àwọn ìṣọ̀kan. Wàá rí sí tàwọn èèyàn. We don't see them castigating each other in public. Wọ́n kò lára wọn dà bọ́n ṣe ṣe. So ọmọ ọ̀dọ́ tiwa náà ó máa fọgbọ́n ṣe.
but nǹkan kan tá a fẹ́ fi dára wa lójú ní pé tí náà ò bá tán láṣọ. Ẹ̀jẹ̀ ò lè tán lè kan náà. Ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà wa o. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira is our vision and is what we will continue to agitate for. But Ọlọ́run á lọ́ra ẹ̀mí ẹni tó wà ń bẹ̀. Kò ní ṣubú, ojú ò dẹ̀ ní ti ìran Yorùbá. Ó nìyẹn, a fẹ́ contract, a fẹ́ appointment from him. Nobody at the directorate, we are who we have claimed that we are. Ijangbara pẹ̀lú ìfarasin. So this is the position that we have taken, and we will do what is right for ìran tó ń bọ̀ àti àwọn ìwé tó ń bọ̀ lẹ́yìn wa. Ìyẹn ló jẹ wá lógún. Tí brọ́dà wa tó wà ń bẹ̀ tó bá wá ní òkè o, àwọn fẹ́ ṣe nǹkan fún ìran wọn, Ọlọ́run á fún wọn ṣe. Ogun ayé ò ní borí wa. We've seen, we are privy to certain information. Tó jẹ́ pé nínú Ìjàngbara yìí, àwọn tó jẹ́ pé wọ́n ti eliminate tó jẹ́ ọmọ Yorùbá nítorí pé wọ́n ní vision tó lè gbé ìran Yorùbá lọ. Tó jẹ́ pé wọ́n pa wọ́n kí Ìjàngbara igan tó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ lè develop ilẹ̀ Yorùbá. So gbogbo yẹn náà làwa náà mọ̀. So daddy, it's not a case of ẹ jẹ́ kó ṣe, Ọlọ́run ti ṣe nǹkan tó fẹ́ ṣe. But we pẹ̀lú oore ọ̀fẹ́ tó fà wá náà, á ṣe nǹkan tá a fẹ́ ṣe. Wọ́n ní tó lọ ń dá lọ́jọ́ tó lòun ò gbà tó fọwọ́ kọ́rí níbo ló fẹ́ gbẹ́jọ́ lọ. But kọ́ lọ má pa ohun máa gbogbo wa lẹ́nu. Èyí tá a mọ̀ tó tún sì dáa fún ìran Yorùbá wa. A ní dákẹ́. Thank you very much. Yes. Thank you. And our Fiasiko, on behalf of Princess Olamijulo, Atayiro Olamijulo, who is the Directorate Director, and the entire Advisory Council, Board of Trustees of the Directorate, and all volunteers of the Directorate, and indeed our donors, and those who relentlessly have been supporting us spiritually, financially, and in every other ways. We want to say thank you very much. May God bless you. We love and we appreciate you. One day in your lower layer to findo ọlá tó lọ síwájú kò ní lọ ẹ̀yìn. A dúpẹ́ fún àtìlẹ́yìn fún wípé a mọ̀ wípé a kì í rìn kó kí orí máa mì, ọmọdé ò jẹ́ kí n jẹ orí kó má yí lọ́wọ́. We thank you for taking us and accepting and loving us for who we are. Thank you for your wisdom that gives about Shileko. Entolomba fifuni. Adúpẹ́ pé ẹ ń ṣe ìrọ̀rùn wa. Àgbáyín adalẹ̀ ní orúkọ Jésù Kristi lágbára Elédùmarè tó dálé ayé. Gbogbo nǹkan tẹ́ ṣe pátápátá bí Olúgbọ́n bá ṣe ń sọ ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ tàrẹ̀sà tó ń wọ ọwá òbòkun àti gbogbo àwọn akọni tó ti lẹ́lẹ̀ Yorùbá. Ìran tó ń bọ̀ wọ́n á rántí gbogbo yín sí rere o. Ọlọ́run tó lọ́rẹ̀ mi á bá fi kún ẹ̀mí yín. Ẹ̀mí yín ẹ̀ ní fi àìsàn lùgbà alẹ́ àsàn yín ju òwúrọ̀ lọ. Thank you very much and God bless you. We love you. Ẹ ṣé gan. Ó tún di ọjọ́ mẹ́jọ. Thank you. Ẹ ṣé gan ni. The newly formed Ududuwa Nation. Thank you. That's a Yoruba song. Have you ever heard it? You don't know your own Yoruba song? You don't know Yoruba? Get out of my car right now. I need that my music guy. Shop
ẹ kú pàdé o. ẹ ṣé o olóòtú. Àwọn tí ọmọ ẹni tí wọ́n ṣe o. Àwọn tí ọmọ ẹni tí wọ́n